Nigeria lost 4.2 trillion naira crude oil revenue in 6 months. Investigation fails to meet OPEC quota consecutively for 6 months. FG blames oil theft, vandalism. I'm eager to go, Buhari tells Nigerians, begs universities' lecturers, says enough is enough. Tinubu, Shetima, Clark, Kegama, Buni, Gbedabiamila, others defy over Muslim ticket. APC governors visit president. Okays Tinubu, Shetima ticket. Oshibaju, Tinubu governors in Oshun for APC grand rally today. Atiku other PDP leaders in Oshobo for Adeleke Thursday. Oshigilba, gunmen attack Labour Party candidates' residence. Fire outbreak in Accord candidate's house. Nigeria security crisis assuming dangerous dimensions, says ACF. Lagos government orders probe into boat mishap. Ojudioba Festival returns after 2-year COVID-19 induced break. Sanwo-Olu rallies support for Tinubu Awujale Lords. We use US jets, British intelligence to eliminate ISWAP leader. Presidency, 11 killed as bandits invade farms in Zamfara community. Sickle cell disease could be treated with common plant study. Kuje jailbreak, NDLEA arrest wanted terror suspect with drug in Abuja. Police recapture another in Niger. And on sports, Simon snubbed in final 10 nominees for CAF Award. WAFCON, Falcons improving with every game. Well done as Nigeria have to face Cameroon in quarterfinals. I can come back to fight Joshua for free fury. Details of this and more will come away after this timeout. And thanks for joining us on today's edition of Headlines. My name is Oluchi Amuda. With me is Nathaniel Oyegoke. Good morning. President Muhammad Buhari had said he would retire to his house in Daura, Katsina State, instead of his better house in Kaduna, adding that as he is nearing the end of his term as president, he is eager to go. He disclosed this to governors and political leaders who paid Salah homage to him on Monday, lamenting that he had not been to his house in Daura for close to a year due to demands of office. President Buhari said he would retire to Daura, adding that in 10 to 11 months' time, he will come here, that he has a better house in Kaduna, but is too close to Abuja. The president explained that the schedule of work was much, saying he recently had to sympathize with the Minister of Foreign Affairs, Geoffrey Yema, who had to be away most of the time from his family. President Buhari urged the All Progressive Congress stalwarts to keep working for the good of the people of the country. The president said, relative to the resources available and compared to the last administration, the government had done well in many areas, particularly in infrastructure, and wished the person coming after him in office the very best. The grand finale of the Osun All Progressives Congress APC campaign rally ahead of Saturday's governorship election in the state holds today. Expected at this rally are party chieftains at the national level and across the 36 states of the Federation. The Grand Rally Reception Planning Committee, in a statement by its spokesperson KAYEGBO said the rally is not just a gathering of party faithful,
but also of lovers of democracy and good governance. The committee also assured that logistics to ensure hitch-free outing has been perfected. The statement read, in part, that the Osun chapter of the All Progressives Congress APC invites party faithful and all lovers of democracy and good governance to the grand finale of Governor Adegboyega Oyetola election rally in Osogbo. There was anxiety across Osun State on Monday following the attack by government on the residence of the governorship candidate of the Labour Party in Saturday's election, Honorable Lasun Yusuf. The government reportedly struck at about 2 a.m. with guards at the home of Lasun, putting up a stiff resistance. The camps of the state government and that of Lasun traded words over the invasion of his residence by alleged gunmen in his hometown Ilobu, in the Repodu local government area of the state. But the press secretary to Governor Adegboyega Oyetola, Ismail Omikidon, denied the insinuation, saying that Yusuf was no threat to his principal's second-term ambition. Omikidon stated that since there were security personnel attached to him, the attack should have been repelled successfully. And to other politics news, the presidential candidate of the People's Democratic Party (PDP), Atiku Abubakar, on Monday affirmed that the selection of his running mate was part of his design to unify the country against the division that have emerged along its fault lines. Recall that the former vice president had recently announced Delta State Governor Senator Ibrahim Yokowa as his running mate in the 2023 election. Speaking against the backdrop of the decision of the All Progressives Congress APC candidate Bola Tinubu to fly with a same fate ticket, Atiku spokesman Paul Hebe told newsmen that in making his choice, the PDP standard bearer was intent on bringing the country together ahead of the task of reviving the economy. The Nigeria Labour Congress (NLC) has charged President Muhammadu Buhari led federal government to reflect on its priority and how well it has been carrying out responsibilities to Nigerians, especially in the areas of security of life and property and the general well-being of the citizens, contained in its Hilda Kabir message signed by its president, Comrade Ayuba Waba, and made available to newsmen in Abuja. The Labour Centre said the occasion of the Hilda Kabir is an auspicious time to reflect on the virtues of total submission to Allah, of giving or sharing with neighbors, sacrifice and other acts of piety. It also raised newsmen, and he said, it's an opportunity to reflect not only on individual personal lives, but on the state of the nation. Accordingly, said as the nation marked the Elder Kabir, it is the duty of individual overriding concern should be, said the individual riding concern should be how to reciprocate their personal lives. The presidency on Monday revealed that the nation's military made use of United States fighter jets and intelligence provided by the British to eliminate the leader of the Islamic State West Africa Province, ISWAP, in March this year. A statement issued by Garuba Shehu, Senior Special Assistant to the President of Media and Publicity, further repudiated claims by the administration's failure to deal with the country's various challenges. The statement disclosed that the cooperation between the world powers and the Nigerian military was an indication
of the newfound trust enjoyed from the countries by Nigeria. It also affirmed that Nigeria, like every other country in the world, is undergoing a period of hardship. According to the presidency, any suggestion that the Buhari administration is not leaving Nigeria in a better place than it found it, especially on the key pillars of the economy, security and corruption, is pure fantasy. Well, I think listeners at home have to make their contributions to the recent ranking of Lagos being the second ranking Lagos as the second worst city to live in among 172 cities worldwide. Have you been to Lagos? Lives in Lagos. Let's hear your view. Is it true, this ranking, that Lagos is ranked second worst city to live among 172 cities worldwide? Young Nigerians have perturbed recently following the Economic Intelligence Unit EIU 2022 report ranking Lagos as the second worst city to live in among 172 cities worldwide. Since the release of the report, many have not stopped to query the metrics used in arriving at the ranking, while a wide range of the professionals in the Nigeria's built environment industry did not see anything incriminating in the report. Reality of what is on ground, others opposed the poor ranking. Most experts in support of the report blamed huge infrastructure gap, uncontrolled huge human population and congestion, poor housing situation, inadequate security, lack or inadequate open spaces, lack of access to potable water and sanitation, and inadequate public transportation for the poor ranking by the EIU. Let's hear your view on this ranking of Lagos State as the second worst city to live in among 172 cities worldwide. And the number to dial is the usual number you have been using to make your contribution on headlines early in the morning like this. And the number to dial is 081-8777-5777, 081-877-5777 is the number to dial. Meanwhile, Lagos State Governor Mr. Babajide Sanwo-Olu has ordered a probe into the July 8-mile two-boat accident, which lives were lost, expressing deep sadness over the incident, while he commiserated with the families who lost their loved ones. Hello. Hello. Good morning. Hello, good morning. Good morning, you're welcome. Yeah, Boye Ramat is my name. You're welcome. I live in Lagos. I don't understand the criteria used by those who carried out that study to say Lagos is one of the countries, one of the 172 countries to live in. I don't understand. There must be parameters before we can come out to a conclusion. And you must be able to put the parameters side by side. Yes, Lagos is a growing city, a mega city for that matter, with its normal challenges, particularly public transportation, housing, economy, weather, climate, and a lot of things. So until we are able to see the criteria used by the study
then we'll be able to conclude. As far as I'm concerned, I live in Lagos. I live in Apapa, which is heart of Lagos, which has the port, which also has its own peculiarities of a port environment. Until we now see the criteria used by the study, it will be wrong for us to jump to conclusion to say Lagos is a worst city to live in out of 172. And don't forget, the 172 cities they are comparing, all of them are not in Nigeria. All of them are not in Africa, perhaps. Thank you very I've much. not seen the study, and it will be difficult for me to just pass the judgment on that. All right, thank you. Hello, good morning. Good morning, madam. Good morning. Alaji Mufuta Wadeleke, contributing from Okidale. No, I'm not constant as a mega city. The criteria used. Hello. I think you lost that call. Please call back. Hello, good morning. Good morning to you. Good morning. You're welcome. Definitely. The don't need any outsider to come and tell us that Lagos is congested. The situation of that place, we show this one here. We have numerous people in that place looking for their means of livelihood. It's congested, definitely. That's my solution. I mean, my advice is that place to be congested. We should try to make sure that rural area is developed. It will survive so that our youth will have things to do in this place, and that place will be a place to live in. Good morning. Thank you. Hello, good morning. Hello. Good morning. Good morning, Nathan. Good morning, sir. Dr. Akiko is a contribution from the State. You're welcome, sir. I've been in Lagos, I've lived in Lagos for more than 20 years. And I want to throw my weight solidly behind that conclusion that Lagos is just a big city but not a modern city. Though many of the governors are trying to make it a modern city now and to make, it not to be a worst city. But when you look at the population in Lagos alone, Lagos has more than 20 million people living there. And people are not provided for. It's only few ones that are literate, that live in flats, that enjoy Lagos. The transportation is worse. Not this. In fact, water is not anywhere in Lagos to be tried. So what are you talking about the social amenities? A lot of criteria that has been used in the social amenities. The only thing you see in Lagos is the precarity of social life. People go to parties. There is nothing in that place. All the governors should see that. Any governor should see that to do well in Lagos. Hamburg and some other people have tried. Fashion have tried their best, but it's still not enough. They should try more. Lagos is just, I threw my weight on that, on the conclusion that is the second worst city. Thank you very much, sir. Yes, moving now to other stories. About 11 locals have been killed as bandits attacked Dangubi community in Maru local government area of Zamfara State. Reports say the incident occurred on Sunday afternoon when the terrorists loyal to the notorious kingpin Damina attacked the farmers on their farmlands. The attack also left several others unaccounted for. Dangubi is about 100 kilometers away from Gusau, the Zamfara State capital. Spokesperson for the Zamfara State Police Command, Mohammed Shehu, confirmed the incident to newsmen. And on sports, the Confederation of African Football CAF has released a list of 10 nominees for the Player of the Year award without any Nigerian player making the cut. CAF had named just one Nigerian player, Simon Moses, from a list of 30 players initially nominated. The criteria for selection of the nominees received widespread condemnation in Nigeria as Victor Osimhen
who is one of Africa's most sought-after and best players, was missing from the list. But still talking sports, head of coach of Nigeria, Wadurandram, has admitted being impressed with the depth of the Super Falcons squad after they defeated Burundi 4-0 in the final Group C fixture of the Women's Africa Cup of Nations on Sunday night. Nigeria faced Cameroon's indomitable Lioness on Thursday in the quarterfinals. After losing their opener 1-2 to South Africa, the nine-time African champions recovered to beat Botswana 2-0. Then on Sunday, they hammered Burundi at Malé Hassan first. And Chelsea manager Thomas Tuchel remains core over the prospect of signing Cristiano Ronaldo when a fan asked him about it. Five-time Ballon d'Or winners is one of 8 superstars linked with a summer move to Stamford Bridge. Tyson Fury has now declared that he will come out of retirement for a fight with Anthony Joshua if certain conditions are met. The WBC heavyweight world champion has set out a list of fairly unrealistic demands for the undisputed bout to come to fruition should AJ first beat Alexandra Usyk. And with that report, we've come to the conclusion of Headline this morning. Tomorrow is another day when we shall join our colleagues for the first edition of the Headline. On behalf of our executive producer, Abimbola Babatunde, and our producer, Muturayo Ayegbayo, my name is Nathaniel Oyego. Preparing with me is Oluchi Amuja. We're saying good morning. Good morning. You're listening to 104.5 megahertz. Just like water, we are your indispensable companion. 104.5. Ole Koko. Only mo kí gbogbo àwọn tí wọ́n láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ àkànṣe ètò yìí. Ètò tá a mú wá eléyìí tó máa ṣe gbogbo wa láǹfààní ní pàápàá jùlọ ní àkókò àti ilé ayé tá à ń gbé yìí. À ń ṣe làálàá kòókòó jàǹjàǹ ara ní fàbọ́sì. A nílò láti máa tọ́jú ara wa lóòrèkóòrè. Tá a bá fẹ́ máa tọ́jú ara wa, kí ni nǹkan tó yẹ ká ṣe? Ibo ló yẹ ká yà? Mo láyọ̀ láti sọ fún wa wípé ẹni tó mojú oògùn tó lè pa bìnírè tó jẹ́ pé wọ́n mọ bá ṣe ń fi ewé àtegbò àwọn baba ńlá wa láti máa tọ́jú èyíkéyìí àìsàn tí bá ń bẹ nínú àgọ́ ara wa, pàápàá jùlọ àwọn egbòogi tí wọ́n ti ṣàjọ tó dẹ̀ ti gbàṣẹ gba òǹtẹ̀ ìjọba láti máa kojú onírúurú àwọn nǹkan tí bá ń bẹ nínú àgọ́ ara wa tó jẹ́ kùdìẹ̀kudiẹ. Ẹ bá mi kí àwọn tá ń gbọ́ wa. Mo kí wa nílé lọ́kùnrin àti lóbìnrin láyìíká yìí tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà. Orúkọ tèmi ni TMP Adiagbo Kamaldeen Raji. Ẹ ṣé gan ni sà. Irú àwọn ìgbésí ayé wo ló yẹ ká máa gbé tá a bá fẹ́ máa dènà àwọn àìsàn tàbí àrùn nínú àgọ́ ara wa? Ẹ ṣé olóòtú. Nínú àwọn ìgbésẹ̀ tó yẹ ká máa gbé gẹ́gẹ́ bí àsìkò yìí ṣe wà nísìnyí tí gbogbo èèyàn ń pariwo pé nǹkan bẹ níta. Àkọ́kọ́, àdúgbò tí a bá fẹ́ gbé, ibikíbi tá a bá fẹ́ gbé ní ibùgbé wa tá à ń sùn àbí àyíká ilé wa, ó gbọ́dọ̀ jẹ́ ibi tó mọ́. Ká dẹ̀ rí wípé àwa náà ń gbìyànjú láti máa ṣe exercise tá a mọ̀ sí eré ìdárayá ní gbogbo ìgbà. Ká dẹ̀ rí wípé à ń mu omi ní gbogbo ìgbà. Ká kíyèsí pé gbogbo ohun tá a bá fẹ́ máa jẹ nǹkan tó gbóná ni, ká má máa jẹ nǹkan tí ó bá tutù. Ká dẹ̀ rí pé nǹkan tí ó mọ́ ni. Ká dẹ̀ wáàyè, kò sí bí ènìyàn ṣe lè máa lo oògùn tó tí ò bá máa sinmi, kó ní ààyè tó náà máa fi relax. Oògùn tó bá lò kò lè ṣiṣẹ́ ní àgọ́ ara rẹ̀. Ká dẹ̀ rí pé à ń jẹ èso. Èyí tó wá jẹ́ pabambarì rẹ̀ ni wípé kò dìgbà tí ọmọ èdè ènìyàn tó bá ṣàìsàn kó tó lọ sí ibi tí ó ti lọ máa yẹ ara rẹ̀ wò. Ẹ jẹ́ ká máa lọ sí ilé ìwòsàn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ká máa ṣe àyẹ̀wò, ká máa bẹ̀ kí ni ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara. Wọ́n ó tètè mọ nǹkan tí wọ́n lè ṣe láti ràn wá lọ́wọ́. Oúnjẹ báyìí ni ẹ máa jẹ o, nǹkan báyìí ni ẹ máa ṣe o, a lè jẹ àǹfààní. Ọ̀dà kí n tó yọ̀ǹda yín lórí ètò yìí, ẹ jọ̀ọ́ sà, tá a bá tiẹ̀ rí ẹnìkan tí nǹkan kan tàbó míì ti ń dà láàmú nínú àgọ́ ara torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn egbò igi tó jẹ́ pé ewé àtegbò lẹ fi gbé jáde tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba tó lè kojú onírúurú àìsàn ń bẹ láti ilé iṣẹ́ yín. Ibo ni káwọn èèyàn yà sí àti phone number? Ẹ wá sí Àkíká Global ní Alágbò Àdúrà close ní Owódé Ẹdẹ tí a bá ti ṣe àyẹ̀wò fún yín. Bẹ́ẹ̀ náà ni àwọn egbòogi oògùn ìbílẹ̀ tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ó wà nílẹ̀ láti fi dojú kọ àìsàn yíkéyìí irú ètí ẹ̀dá bá ń bá fínra. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣe àyẹ̀wò tẹ́ bá ti dé iléeṣẹ́ wa ní Alágbò Àdúrà 08036918847. Lẹ́ẹ̀kan sí
08036918847. kí n tó máa lọ lórí ètò yìí ní pápá ọṣẹ àkíkàtì tó jẹ́ pé ó ti wà káàkiri ibi tí wọ́n ti ń ta ọjà tó jẹ́ ojúlówó ẹ jẹ́ kí n sáré sọ àwọn ibi tẹ́ẹ̀tì máa ríra fún yín. wọ́n ti wà ní Adeniyi supermarket lẹ́gbẹ̀ẹ́ NEPA office Ìrágbìdì nípìnlẹ̀ Ọ̀ṣun, Ayọ̀ patent medicine store tó wà ní Òkìtì Bàbá ìdojúkọ Bẹ́wàdí petrol station Ìkìrun nípìnlẹ̀ Ọ̀ṣun. bákan náà ẹ tún lè rí àwọn ọṣẹ yìí rà ní Yalatif supermarket Ẹlẹ́rìn area lẹ́gbẹ̀ẹ́ ilé epo Admos Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ lọ sí Èyíòwàwí supermarket eléyìí tó wà ní dojúkọ Anglican Church Ajiboro compound Ìlóbò nípìnlẹ̀ Ọ̀ṣun. ẹ̀yin t'Ògbómọ̀ṣọ́ ẹ lọ sí Akoi Allah medicine store Seko ní Oyèwùmí road Ògbómọ̀ṣọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́. bẹ́ẹ̀ ni àwọn ọṣẹ yìí wọ́n tún ti wà ní For You and Me store Báàgò lẹ́yìn Rotas petrol station Ìdí Àpẹ́ nílùú Ọ̀yọ́. ẹ̀yin tìwó Olódò Ọba ẹ lọ sí Alhaja Rukayat Zuba supermarket Bowen University road lẹ́gbẹ̀ẹ́ ààfin Olúwo Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. nílùú Èdìgbò ẹ̀wẹ̀ ọṣẹ Àkíkàt ó wà ní Èyíòwàwí supermarket lọ́nà tó lọ sílùú Ìwó Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ̀yin t'Òṣogbo Òròkí Àsálà ẹ máa lọ sí Bóòrépọ̀ chemist ní Ayétòrò junction Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. bákan náà ló wà ní Pharmacare pharmacy and supermarket Baruwa junction Gbọ̀ngàn road Òṣogbo, tàbí lọ́dọ̀ Alhaji Kẹ́hìndé Eléwé ọmọ Agboolé Ọ̀dọ̀fin Ìbòkun road ní ìlú Òṣogbo. bákan náà ẹ̀yin tilé Ifẹ̀ Òòyè níbi tójúmọ́ ti ń mọ́ wáyé ẹ máa lọ sí Salamla pharmacy and supermarket Sabo area Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. tẹ́yìn náà bá wá fẹ́ jẹ́ alágbàtà Akikat black soap ẹ kàn sí Akikat Global Investment Limited ní Alágbo Àdúà close Owódé Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0803-719-9363 lẹ́ẹ̀kan sí 0803-719-9363. From Osogbo to Lagos, from Lagos to Abuja, from Abuja to Enugu. Indeed, in every nook and cranny of Nigeria, OSBC Radio 2, and they're there for you. Stay tuned to OSBC 104.5 FM, Ilé-Àwíyòkè Bale Òṣogbo. Time to bring you the state news. Good morning. The state news. As the Saturday's governorship election in the state draws nearer, a peace deal that will involve all the governorship candidates will be signed tomorrow under the supervision of the National Peace Committee in Osogbo, the state capital. This is contained in a statement by the committee chairman, retired General Abdulsalam Abubakar. The committee counsels the Independent National Electoral Commission (INEC) and all stakeholders to strive to consolidate on the success of the recent Ekiti State exercise. General Abubakar maintains that the off-season election to hold in the southwest state offers yet another opportunity to consolidate the gains recorded during the Ekiti State governorship election of last month, as well as to further assess the nation's preparedness for the 2023 general elections, while appealing to the electorate to come out en masse to exercise their civic rights without fear of violence and with the understanding that the structures for growth are dependent on peace. The National Peace Committee also expresses concern over the growing trend of vote buying. It further calls on all stakeholders in the traditional institutions, media, and civil society to be alert to their responsibilities as envoys of democratic values, which are the means to attaining good governance, resulting in the nation's collective growth and development. The Chief Press Secretary to Governor Atiku Oyetola
Mr. Ismail Omekbidan has described as fallacy of insufficient statistics the allegation of attack on the residence of the immediate past Deputy Speaker, House of Representatives, Honorable Lasun Yusuf. Mr. Omekbidan's reactions followed the allegation of attack on the residence of the hostile lawmaker who claimed that unknown gunmen unleashed terror on his private residence. The press secretary said Honorable Lasun Yusuf, who is the governorship candidate of Labour Party, does not in any way pose a threat to the God's ordained victory of his principal in the July 16 governorship election in the state. Addressing a press conference, the governor's spokesman argued that if indeed there was an attack on the residence of the former legislator, why on earth was the attack not repaired by the security operatives attached to him and his board? According to him, the Labour Party candidate was just trying to build something on nothing. He said the claim is a political gimmick that cannot in any way hold water in the face of reality. The grand finale of the state chapter of the All Progressive Congress APC campaign rally held this morning at Oshogbo Township Stadium ahead of Saturday's state governorship election. According to the Grand Rally's Reception Planning Committee, and a statement by its spokesperson Mrs. KAYEGBO, it was expected at the rally and national chieftains of APC across 36 states of the Federation. It adds that the rally is not just a gathering of party faithful, but also of lovers of democracy and good governance, which forms part of those things that Governor Oyetola, the APC governorship candidate, represents. The committee also assures that logistics to ensure hedge-free outing has been put in place. The statement adds that leaders and chieftains of the APC, including the Vice President, Professor Yemi Osinbajo, members of the Central Working Committee, National Campaign Council, APC governors, and other national and regional structures of the party are expected at the rally. In the meantime, as the grand finale of the state chapter of All Progressives Congress campaign rally holds today, members of the APC in the state have been urged to display the formidable strength and decorum the party is known for. The planning committee says this is in support of Mr. Adegboyega Oyetola, the party's candidate in the Osun governorship election. It therefore calls on residents and citizens of the state to come out en masse and in public acclamation of their overwhelming support for the APC candidate. Meanwhile, the much-awaited mega rally organized by the Joint Labour Movement NLC, TUCJNC of Osun State to support the re-election of Governor Adegboyega Oyetola holds tomorrow morning, which is the venue is Nelson Mandela Freedom Park, Oshogbo. This is contained in a release by the Chairman JNC Osun State, Comrade Bayo Adejumo, Chairman NLC Osun State, Comrade Jacob Adekomi, Chairman TUC Osun State, Comrade Kola Adebowale. All invited guests, all labor leaders and workers in public and private sectors are invited. And that was the state news. Thanks for listening. Good morning. Ẹ káàárọ̀, ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní báyìí tí ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ yìí ó wáyé lọ́jọ́ sátidé tó kù dẹ̀dẹ̀ àjọ tó ń bójútó ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà lórílẹ̀‐èdè yìí lábẹ́ ìdarí ọ̀gágun fẹ̀yìntì Abdulsalam Abubakar ti gba àjọ elétò ìdìbò ilẹ̀ yìí àtàwọn tọ́rọ̀ kàn lórí ètò ìdìbò náà nímọ̀ràn láti mọ aláṣeyọrí tí wọ́n ṣe lákòókò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì tó wáyé láìpẹ́ yìí. Ọ̀gágun fẹ̀yìntì Abubakar gba àwọn onímọ̀ràn yìí nínú àtijáde tó fi síta fóníròyìn nílùú Àbújá pẹ̀lú àfikún pé lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí ni gbogbo àwọn olùdíje sípò gómìnà ìpínlẹ̀ yìí ọ̀hún
yóò buwọ́lu ìwé àdéhùn àlàáfíà lábẹ́ ìdarí ìgbìmọ̀ tó ń bójútó ìpolongo ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà nílùú Òṣogbo tí ṣe olú ìlú ìpínlẹ̀ yìí. Ọ̀gágun Abubakar ṣàfikún pé àkókò tó wà láàrin ìdìbò méjèèjì ọ̀hún tó láti mọ ilé àṣeyọrí tó wáyé nípínlẹ̀ Èkìtì pẹ̀lú ìrètí pé yóò tún lo àǹfààní àwọn ìdìbò méjèèjì gbáradì fún ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí ọdún 2023. Ìgbìmọ̀ elétò àlàáfíà náà tún pàrọwà sí àwọn olùdìbò láti jáde lọ́pọ̀ yanturu dìbò fẹ́ni bí ọkàn wọn láìsí ìbẹ̀rù ogún mi ò tẹ̀mí, tó sì tún fẹ̀dùn ọkàn ẹ̀ hàn lórí ọ̀nà táwọn èèyàn fi ń ra ìbò lákòókò yìí, èyí tó wáyé pé wòye pé kò dára tó. òun á ké sí gbogbo àwọn tọ́rọ̀ kan, àwọn orí adé, àwọn ọ̀tọ̀kùlú, àwọn oníròyìn, àwọn èèyàn àwùjọ nílẹ̀ yìí láti jígìrì sójúṣe wọn bíi aṣojú orílẹ̀-èdè yìí rere lákòókò ìdìbò náà tí ó wáyé lọ́jọ́ sátidé ọ̀sẹ̀ yìí. Wáyé akọ̀wé ìròyìn gómìnà ọ̀gbẹ́ni Ismail Omipidán ti ṣàpèjúwe ẹ̀sùn pé ìjọba ló ṣèkọlù tí àwọn jàǹdùkú ṣe sí gbákejì adarí ilé aṣòfin ilẹ̀ yìí àná ọ̀nàrẹ́bù Lásùn Yusuf bí èyí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ọ̀gbẹ́ni Omipidán fi lérí lásìkò tó ń fèsì sí ẹ̀sùn pé ó ṣeéṣe kó jẹ́ pé òṣìṣẹ́ ẹgbẹ́ òṣèlú tó wà níjọba ló jẹ́ èyí tó ṣèkọlù sílé rẹ̀ nídàájí àná. Omipidán ṣàfikún pé kò sóhun tó lè ṣokùnfà kí ẹgbẹ́ òṣèlú APC dojú ìjà kọ ẹnikẹ́ni, ká má tilẹ̀ sọ ẹgbẹ́ òṣèlú Labour tí ọ̀rẹ́bù Lásùn Yusuf ti ń díje tí ò ní ohun àmúyẹ kankan tó lè fi dúnkòkò lájà mẹ́gbẹ́ òṣèlú APC lákòókò ìdìbò sípò gómìnà ọjọ́ sátidé ọ̀sẹ̀ yìí. Ọ̀gbẹ́ni Omipidán fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé oníròyìn tó ṣe níbi tó ti ṣàfikún pé tó bá jẹ́ pé tòótọ́ àti lódodo ni wọ́n bá ṣèkọlù sí ilé aṣòfin ilẹ̀ yìí àná ọ̀hún, kí ló dé táwọn òṣìṣẹ́ elétò ààbò rẹ̀ dojú ìjà kọ àwọn jàǹdùkú náà láti fẹ̀kúyà mọ́ wọn lórí, pẹ̀lú àfikún pé olùdíje ẹgbẹ́ òṣèlú Labour ọ̀hún ló kàn mọ́bùn lómú láìsí òtítọ́ kankan pẹ̀lú nínú ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bó ti tún sọ di mọ̀ pé àrékèrèké òṣèlú lásán ni ọ̀rọ̀ tó ń tẹnu olóṣèlú ọ̀hún jáde. Àṣekágbá ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú APC ni ó wáyé lọ́wọ́ àárọ̀ òní ní pápá ìṣeré ńlá ìlú Òṣogbo onímúrasílẹ̀ ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí tí ó wáyé lọ́jọ́ sátidé, níbi tírètí wà pé gbogbo àwọn lẹ́kànlẹ́kàn nínú ẹgbẹ́ òṣèlú APC ní tìbútòrò orílẹ̀-èdè yìí yóò ti péjú pésẹ̀. Àtijáde tí agbẹnusọ ìgbìmọ̀ olùpolongo àṣekágbá ìbò ọ̀hún arábìnrin Fúnkẹ́ Ẹgbẹ́mọdé fi léde sọ di mímọ̀ pé àṣekágbá ìbò ọ̀hún ló wà fún gbogbo olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú APC àtàwọn olólùfẹ́ ìjọba àwarawa pẹ̀lú ìṣèjọba rere èyí tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ń fọn rere látìgbà yìí, pẹ̀lú àlàyé pé gbogbo àwọn ohun èlò tí ó mú kí ìpolongo ìbò náà wáyé rere ló ti wà níkàlẹ̀, gẹ́gẹ́ bó ti wí àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC inú èyí tí a ti rí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò, àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yà ẹgbẹ́ náà, ìgbìmọ̀ olùpolongo ẹgbẹ́ àwọn gómìnà àtàwọn adarí ẹkùn kọ̀ọ̀kan pẹ̀lú gbogbo àwọn lẹ́kànlẹ́kàn ẹgbẹ́ òṣèlú ọ̀hún lórílẹ̀‐èdè náà yóò wà níkàlẹ̀ láti máa ṣe àtìlẹ́yìn fún ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá tó jẹ́ olùdíje sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú náà. Nínú ìròyìn míì, ní báyìí tí àṣekágbá ìpolongo ìta gbangba ẹgbẹ́ òṣèlú APC yóò wáyé lónìí, wọ́n ti rọ gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú náà nípínlẹ̀ yìí láti dira wọn lámùrè iṣẹ́ ṣíṣe kí wọ́n sì ṣe àpẹẹrẹ àlàáfíà àtàmọ̀mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìgbìmọ̀ tó ń ṣe kò kárí ìpolongo ìdìbò náà ṣàṣọyàn yìí lásìkò tó ń pè fún àtìlẹ́yìn gómìnà Adégbóyèga Oyètọ́lá tó jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú náà fún ìdìbò gómìnà tí ó wáyé lọ́jọ́ sátidé. Ó wá rọ gbogbo ọmọ ìpínlẹ̀ yìí láti tú yáyá jáde dìbò wọn fún olùdíje ẹgbẹ́ òṣèlú APC níbi ìdìbò náà. Ní báyìí, ìwọ́de ìta gbangba tí àgbáríjọ ẹgbẹ́ òṣìṣẹ́ TUC, NSC àti GNC ṣàgbékalẹ̀ yìí tí wọ́n fẹ́ fi ṣàtìlẹ́yìn fún àtúnyànsípò gómìnà Adégbóyèga Oyètọ́lá lẹ́ẹ̀kejì láti rí
látàrí bó ti jẹ́ ọ̀rẹ́ mi ní òṣìṣẹ́ ni ó wáyé lọ́wọ́ àárọ̀ ọ̀la ní gbàgede Nelson Mandela Freedom Park tó wà nílùú Òṣogbo. ìjẹ̀rù náà ti jáde tí alága ẹgbẹ́ òṣìṣẹ́ GNC comrade Bayo Adéjùmọ̀, alága ẹgbẹ́ òṣìṣẹ́ NLC comrade Jacob Adékòmí àti alága ẹgbẹ́ òṣìṣẹ́ TUC comrade Kọ́lá Adébọ̀wálé pàápọ̀ fi síta. àtijáde náà rọ gbogbo àwọn àlejò tí wọ́n ti fìwé pé àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ àtàwọn òṣìṣẹ́ lẹ́ka ìjọba àtàládàáni láti darapọ̀ mọ́ wọn níbi ètò náà. yìí ló pinnu ìpínlẹ̀ Ọ̀ṣun mú kí ẹ kú kalẹ̀. ọ̀rẹ́ sáwọn ògo wẹ́rẹ́ rẹ mo kò lẹ́nu ọ̀nà òun. bẹ́ẹ̀ ni àwọn tọ́lọ̀ ń ṣe nu. báwo lo àṣeṣe tọmọ ẹ̀ pọ̀ báwọn ó ti ẹ̀rọ tàlàáfíà ya wọn mọ́. ò ṣe bóyá lè bọ́kùnrin láṣẹ títí tọmọ èpè méje máa lọ o. ẹ sì gba bólúwa ti wí gbogbo mọ̀ lọ́mọ kò sọmọ tí ò lè wúlò lọ́jọ́ alẹ́ tá a bá bímọ níwọ̀n tá a sì tọ́jú wọn. tó o ṣeun o. ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji 104.5. Mo ń lọ jẹ́jẹ́jẹ́ mo ń lọ tèmi n ò mọ̀ bẹ́ẹ̀ nìkan jà rárá ibi rẹ̀ ni mo ń bá kiri. Mo ń lọ jẹ́jẹ́jẹ́ mo ń lọ tèmi n ò mọ̀ wá wàhálà rárá kó lè dànù mo ń bá kiri àgbààgbà. À ń lọ jẹ́jẹ́jẹ́ à ń lọ tàwa àwa ò mọ̀ bẹ́ẹ̀ nìkan jà rárá ire là ń bá kiri. À ń lọ jẹ́jẹ́jẹ́ à ń lọ tàwa àwa ò mọ̀ wá wàhálà rárá kó lè dà là ń bá kiri. Yóò sì dá o. Yóò sì dá àrínú àdóhùn ìtàn. Yóò sì dá àríjà dọ̀rọ̀. Yóò sì dá àlẹ́rú àdọ́mọ́. Ká má ṣiṣẹ́ o. Ká má ṣiṣẹ́ o Ká má yàn kú o. Ká má yàn kú o Kíré wọlé wá. Kíré wọlé wá. Káboyún ilé mọ́ bítíbitì rẹ̀ káwọn àgàn máa tọwọ́ bùsù. Kíré wọlé káyọ̀ bòlúyé a máa ń gbàdúrà o. Wá gbọ́ o bàbá olóore o. Wá fọwọ́ wá sókè. Káboyún ilé mọ́ bítíbitì rẹ̀ káwọn àgàn máa tọwọ́ bùsù. Kíré wọlé káyọ̀ bòlúyé. Sùúrù ṣe bóun lọ́rọ̀ yóò gbà àti ìgboyà ká má ṣe payà rárá o. Sùúrù mo ṣe bóun lọ́rọ̀ yóò gbà a ó sì tún ṣe ohun rere o lọ́jọ́ ayé wa. Sùúrù ṣe bóun lọ́rọ̀ yóò gbà àti ìgboyà ká má ṣe payà rárá. Sùúrù ṣe bóun lọ́rọ̀ yóò gbà a ó sì tún ṣe ohun rere o lọ́jọ́ ayé wa. Sùúrù mo ṣe bóun lọ́rọ̀ yóò gbà àti ìgboyà ká máa bára ẹni ṣòtítọ́ o. Sùúrù ṣe bóun lọ́rọ̀ yóò gbà a ó sì tún jọrọ̀ nílẹ̀ yìí o ọpẹ́ bọ́yá. Sùúrù ṣe bóun lọ́rọ̀ yóò gbà àti ìgboyà ká máa bára ẹni ṣòtítọ́. Ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀tún lọ́jọ́ yọ. ayé àgbẹ̀
bí ayé àjẹrọ̀rùn aṣọyànrọ̀ àtìgbà ìwáṣẹ̀ tọ́pọ̀lọpọ̀ ti kẹ̀yìn sí lórílẹ̀‐èdè nàìjíríà ní ẹ̀kúlé lórí ètò ìdàgbàsókè ìpínlẹ̀ ọ̀ṣun tòní àwọn ìgbésẹ̀ akin gómìnà gbóyèga oyètọ́lá lórí ìdápadà ògo iṣẹ́ àgbẹ̀ látàrí ìdásílẹ̀ oko ńlá fún onírúurú iṣẹ́ oko nípínlẹ̀ ọ̀ṣun láwọn máa gbéyẹ̀wò gẹ́gẹ́ bí ìlérí gómìnà oyètọ́lá lásìkò ìpolongo ìbò rẹ̀ iṣẹ́ àgbẹ̀ nípínlẹ̀ ọ̀ṣun ti dàtẹ́wọ́gbà ó sì ti dájúmọ̀ ṣe pẹ̀lú ilẹ̀ tó tẹ́jú tí gómìnà oyètọ́lá pèsè sí F6 forest reserve ní arárọ̀mí òkè odò ní Ifẹ̀ South local government ìfọ̀nrọ̀lú àwọn àgbẹ̀ ti jìfà hectare méjì nínú hectare ilẹ̀ tó lé nírinwó pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀ka ìyàwó Central Bank Alcohol Borrowers Program ìjọba gómìnà oyètọ́lá tún pín irúgbìn àgbàdo tó yanrantí báàgì fertilizer tó 13,135 àti lítà oògùn apakòkòrò 16,800 fáwọn àgbẹ̀ olóhùn ọ̀gbìn mílíọ̀nù 5 adìẹ broiler ọlọ́jọ́ kan pẹ̀lú oúnjẹ wọn oògùn àti abẹ́rẹ́ àjẹsára láwọn àgbẹ̀ aládìẹ náà kó fà lọ́dọ̀ Ọ̀ṣun Broilers Outgrowers Production Scheme pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ WAMCO tó ń ṣe picnic ìjọba gómìnà oyètọ́lá dá iléeṣẹ́ tó ń ṣe mílíìkì sílẹ̀ ní ẹdẹ wọ́n tún dá iléeṣẹ́ tó ń ṣe oyin sílẹ̀ ní ọ̀yàn níjọba ìbílẹ̀ odò ọ̀tìn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Federal Ministry of Agriculture onírúurú ẹranko tó lé ní 6,000 ló jàǹfààní abẹ́rẹ́ àjẹsára láti dẹ́kun àrùn dìgbòlugi lóòrèkóòrè làwọn oko ẹlẹ́dẹ̀ àti tadìẹ ń gbà mójútó láti dẹ́kun àjàkálẹ̀ àrùn inú oko báwọn ọ̀jọ̀gbọ́n ti ń ṣàbẹ̀wò àwọn odò ẹran káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìmọ́tótó ni wọ́n ṣàbójútó àwọn ẹran tó dápé fún jíjẹ odò ẹran 3,800 4,000 oríṣi ẹranko ló sì ti jàǹfààní yìí odò ẹja 15 reservoir kan àti industrial borehole di gbígbẹ́ sí ẹdẹ láti mú ìdàgbàsókè bá iṣẹ́ ẹja sísìn nípínlẹ̀ Ọ̀ṣun lórí ìdàgbàsókè ọjà òkèèrè tọ́ọ̀nù kòkó tó jẹ́ 46,392 tọ́ọ̀nù èkùrọ́ tó jẹ́ 13,975 àti tọ́ọ̀nù kaṣú tó jẹ́ 1,976 níjọba gómìnà oyètọ́lá tà sílẹ̀ òkèèrè léyìí tó mú èrè 378,957,500 naira wọnú àpò ìjọba àwọn àgbẹ̀ bíi 10,450 àti àwọn olùtajà oúnjẹ gbẹrẹfu bíi 2,980 ni wọ́n gba ìdánilẹ́kọ̀ọ́ lórí bí a ṣe ń ṣàmójútó nǹkan ọ̀gbìn láti dáàbò bò wọ́n lọ́wọ́ kòkòrò ajẹnirun àti ewu ìṣekúpani àwọn ìdérí ohun ọ̀gbìn tí a pèsè sílẹ̀ tíjọba rà jẹ́ 1,100,000 ní 8,330,600 naira lórí ọ̀gbìn ìrẹsì gómìnà oyètọ́lá tún ra ẹ̀rọ power tiller èyí tó mú kí ìkórè ìrẹsì nípa ìmọ̀ ẹ̀rọ gbéra ní ìlọ́po 5 lábẹ́ àkóso sadec iṣẹ́ àgbẹ̀ aládàá-ńlá ń tẹ̀síwájú bulldozers 3 tractors 8 gbàtúnṣe bẹ́ẹ̀ làwọn àgbẹ̀ ń jàǹfààní ẹ̀yáwó ọlọ́kan òjọ̀kan lábẹ́ ìjọba gómìnà gbóyèga oyètọ́lá àwọn àgbẹ̀ ti wá dọba gbáà ìfọ̀kànbalẹ̀ sì ti wà fún tọmọdé tàgbà pé iye oúnjẹ kò lè mọ̀nà ìpínlẹ̀ ọ̀ṣun láì níwọ̀n ìgbà tí gómìnà oyètọ́lá bá ń bẹ lórí àga àlééfà ẹ jẹ́ ká máa fèyí ṣe lọ lórí ètò ìdàgbàsókè ìpínlẹ̀ ọ̀ṣun fún tòní lórúkọ iléeṣẹ́ ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ fún ìpínlẹ̀ ọ̀ṣun pẹ̀lú kọmíṣánná fúnkẹ́ ẹgbẹ́mọdé là ń dágbére pé ó dàbọ̀. tànà òjò tóní òjò tànà ìpínlẹ̀ ọ̀ṣun tẹ̀síwájú. akínyẹ kò ojúmọ́ ẹ kú ojúmọ́ ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa ètò káyégbọ́ lẹ́ni tí í ṣe ọjọ́ ìṣẹ́gun òní ní gbogbo ìgbà náà ni a máa mú ètò káyégbọ́ wá fún yín tóní yóò tún yàtọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa abala méjì ni ètò káyégbọ́ ló pín sí abala àkọ́kọ́ náà láti máa mú ìròyìn pọ́nbélé lẹ́ka ètò ẹ̀kọ́ ètò eré ìdárayá ètò ọrọ̀ ajé ètò amúlùdùn ìṣèlú àtàwọn ètò míì ọlọ́kan òjọ̀kan wá fún yín lábala kejì náà lẹ́yìn tí ní kókó ọ̀rọ̀ kan tẹ́ ò bá wa dá sí lórí ètò ilé ní kókó ọ̀rọ̀ tẹ́ ò bá wa dá sí nígbà tó bá tàkókò ká tó tàtà pínṣẹ̀ níbí a ó máa fi tó ẹni létí adébáyọ̀ òye ní ìlú ọkọ̀ tèmi ẹnì kejì mi. adéwùmí adékọlá lórúkọ tèmi ẹ kú ojúmọ́. kété
tá a bá parí abala àkọ́kọ́ èyí tá a pè ní ìròyìn pọ́nbélé àwọn àkórí ìròyìn náà la ó bọ̀ fi tó létí ohun tí ẹ ó máa pẹ̀kẹ́lù nígbà tí a bá bọ́ sí abala kejì. Mo sì ń fojú sọ́nà láti tètè fìjọba sílẹ̀ o. Buhari ló sọ fún àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀. Igbákejì ààrẹ ilẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò àti àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n jọ dìjọ ṣèpolongo ìdìbò fún gómìnà Oyètọ́lá nípínlẹ̀ Ọ̀ṣun lónìí. Èyí tẹ́ ẹ ti ṣe ti tó gẹ́ o. Ẹ fòpin sí ìyanṣẹ́lódì ààrẹ Buhari ló ké sáwọn olùkọ́ fásitì tó wà lẹ́nu ìyanṣẹ́lódì. Àwọn adarí àtàwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí ni wọ́n ti ṣèpinnu láti kọ́wọ́ ti gómìnà Adégbóyèga Oyètọ́lá láti padà sọ́fíìsì lẹ́ẹ̀kejì. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ló ti ń fèrò ọkàn wọn hàn lórí ìgbésẹ̀ sẹ́nitọ̀ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bó ti yan Kashim Shettima bí igbákejì rẹ̀ tí wọ́n jọ gbé àṣà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lọ́dún tó ń bọ̀. Ní báyìí tí ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ yìí kù lọ́ọ́lọ́ àwọn àjọ tó ń mójútó ọ̀rọ̀ àlàáfíà lábẹ́ adarí ọ̀gágun fẹ̀yìntì Abdulsalam ti gba àwọn èèyàn níyànjú láti rí i dájú pé ìdìbò ń lọ nírọ̀wọ́ rọ̀sẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn lámẹ̀tọ́ tó mọ̀ nípa òṣèlú nílẹ̀ Nàìjíríà ti gba àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun níyànjú o láti rí i pé wọ́n tẹ̀ jẹ́jẹ́ lásìkò ìdìbò gómìnà tí ó wáyé lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí. Kò ṣeé ṣe fún ẹnikẹ́ni láti pààrọ̀ ẹni tó ti fà kalẹ̀ láti díje nípò igbákejì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú wọn. Bí gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti yan olùdíje rẹ̀ igbákejì rẹ̀ ló tọ́ o. Lórí ọ̀rọ̀ ẹni tí yóò jáwé olúborí sípò ààrẹ ó dàbí ẹni pé Peter Obi àti Kwankwaso náà ti ń gbìyànjú láti kọ́wọ́ ti Tinubu láti jáwé olúborí. Báwọn jàǹdùkú kan ti ṣèkọlù sílé Lásùn Yusuf ní o lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́ o. Akọ̀wé ìròyìn gómìnà Ọ̀gbẹ́ni Ismail Omipidan ló fi lé ìlédè. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò lè tún ṣàṣìṣe nínú ìdìbò sípò ààrẹ ọdún 2023 Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà pàdánù owó tó lé díẹ̀ ní tírílíọ̀nù 4 lórí epo rọ̀bì láàrin oṣù 6 péré. Bọ́wọ́ mi ò bá tẹ èkó idà ṣe ọ gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ yìí Tinubu ni wọ́n ò kín lẹ́yìn láti gba èkó idà àkóso orílẹ̀-èdè yìí Kwankwaso ló sọ bẹ́ẹ̀. Wọ́n ti gba àwọn olùdìbò nímọ̀ràn láti jáde lọ́pọ̀ yanturu dìbò wọn wọ́ọ́rọ́wọ́ lọ́jọ́ Sátidé láìsí ògbómi òtẹ̀mí. Àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ti fọwọ́ sí yíyan Shettima gẹ́gẹ́ bí igbákejì ààrẹ láti díje dupò nínú ìdìbò sípò ààrẹ tó ń bọ̀ lọ́dún 2023. Lónìí ni o kò ní dọ̀la tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yóò máa tẹ́ pẹpẹ ìpolongo ìta gbangba ní pápá ìṣeré ìlú Òṣogbo tó wà ní pápá ìṣeré ìlú Òṣogbo tó wà ní ìlú ńlá náà. Ó tó gẹ́ o alùbàtà ò gbọ́dọ̀ dárin ààrẹ Buhari ló sọ bẹ́ẹ̀ fẹ̀gbẹ́ ASUU. Ẹyẹ àtàwọn nǹkan míì náà la máa mú wá ṣe sọ yín nígbà tá a bá padà dé ẹjẹ́ lọ sókè lọ. ìkúnnugudi ọba wọn nílé apárí. kẹ̀mbẹ́ wọ̀lú ọba àwọn Sokoto ẹ̀rí mọ́. owó Global Investment Nigeria Limited dí ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. wọ́n tún jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ mọ́kàfọ́. àwọn ẹ̀dọ̀kí fọ́ọ̀mù alálòpẹ́ kárìkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fọ́ọ̀mù akọ́dúnrọ́rọ́ abádúndọ̀wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. different sizes of fọ́ọ̀mù bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. kílò bẹ́sìt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́dẹ̀ wọ́ pẹ̀sẹ̀ tó bá yẹ tẹ̀ kó sọgbà. àwọn ni wọ́n tún ń ṣe omi inú ọ̀rá tó gbàgbọ́rọ̀ kan. owó blood pure water. àtọ́mi inú ike tó dára tẹ́ next table water. bákan náà ni wọ́n ń ta wáìnì ọlọ́kọ̀ òjọ̀kan pẹ̀lú ọtí ẹlẹ́rìn dòdò níbẹ̀. ilé iṣẹ́ owó blow ń wá alágbàtà fún mọ́kàfọ̀n báyọ̀. iye tí ilé iṣẹ́ mọ́kàfọ̀n gbé àwọn ọjà yìí jáde náà láwọn gbé fún yín pẹ̀lú commission ti yín. wọ́n wà ní mọ́kà building beside senator fasemi house the day state Òṣogbo Asun state telephone 08033974110. owó blood global investment Nigeria limited. ẹ̀yin lọ̀gá gbogbo wọn. Ààrẹ Muhammadu Buhari ló ti sọ yanya o fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé gbogbo ohun tó wà lọ́kàn òun báyìí ni pé bóun yóò ti fẹ̀yìntì
tóun yóò sì padà sílùú abínibí rẹ̀ tó wà ní Daura dípò ìlú tó dára tí ilé tó dára tó ní nílùú Kaduna. Ààrẹ Buhari sọ̀rọ̀ yìí nígbà tó ń bá omilẹ́gbẹ́ àwọn èrò sọ̀rọ̀. Ààrẹ Buhari ṣàfikún pé ohun tó ń pòǹgbẹ báyìí ni pé ọ̀nà tóun yóò fi parí sáà kejì òun ní nǹkan oṣù mẹ́wàá sóṣù kọkànlá sásìkò yìí tí ó sì ṣẹ́rí wá padà sí ìlú abínibí rẹ̀ tó wà ní Daura. Muhammadu Buhari fi léyìí léde fún àwọn gómìnà, àwọn adarí òṣèlú àtàwọn ọ̀tọ̀kùlú tó ṣàbẹ̀wò ìkíni ọdún sí nílé rẹ̀ tó wà ní Daura lákòókò ọdún iléyá tó kásẹ̀ ńlẹ̀. Ó ṣàlàyé pé bí ẹni Daura ọ̀mọ̀wé Farouk Umar Farouk ti sọ wípé ó ti jìnnà sílé ló wáyé látàrí iṣẹ́ ìlú tó ti mu òun lómi tó lè sì ti ń fojú sọ́nà pé ní nǹkan oṣù mẹ́wàá sí mọ́kànlá sásìkò yìí òun di òmìnira pátápátá tí òun yóò sì padà sílé bó tiẹ̀ jẹ́ pé òun ní ilé tó dára ju èyí tó wà ní Daura lọ nípínlẹ̀ Kaduna ṣùgbọ́n tí ó jẹ́ pé Daura ló padà fi ààbò sí. Igbákejì ààrẹ ilẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ àti àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n jọdìjọ ṣàṣekágbá ìpolongo ìdìbò fún gómìnà Oyètọ́lá nílùú Òṣogbo lónìí ọjọ́ 12 oṣù keje ọdún tí a wáyé. Bákan náà nìrètí wà pé àwọn ìkànkànkà nínú ẹgbẹ́ òṣèlú APC náà yóò kópa níbi àṣekágbá ìpolongo ìdìbò ọ̀hún nílùú Òṣogbo. Ìròyìn látẹnu kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn arábìnrin Fúnkẹ́ Ẹgbẹ́mọdé ni kì í ṣe àwọn ẹgbẹ́ òṣèlú kì í ṣe àwọn àgbà ẹgbẹ́ nìkan ni yóò kópa nínú àṣekágbá ọ̀hún ṣùgbọ́n tó ní àwọn olólùfẹ́ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC pátápátá ni wọn yóò wà níbi ìpolongo ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí ìpolongo ọ̀hún yóò wáyé ní gbọ̀ngàn ńlá eré ìdárayá tìlú Òṣogbo láti aago 11 àárọ̀ òní. èyí tó farapẹ́ ìròyìn tó kà tán ní Adéwùmí àṣekágbá ìpolongo ìbò fún àtúnyànsípò gómìnà Adégbóyèga Oyètọ́lá àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ni ó wáyé lónìí ní pápá ìṣeré ńlá ìlú Òṣogbo nímúrasílẹ̀ ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ yìí tí ó wáyé lọ́jọ́ sátidé níbi tí ìrètí wà pé gbogbo àwọn lókọ àwọn lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC ní tìbútòrò orílẹ̀-èdè yìí yóò ti balẹ̀ sípínlẹ̀ yìí láti wá fojú gan ni gbogbo bí ìpolongo náà yóò ti wáyé àti láti ṣèrànwọ́ fún ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá níbi àṣekágbá ìpolongo ìbò náà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti wí àṣekágbá ìpolongo ìbò yóò wà fún àti fi ìfẹ́ tí gbogbo wọn ní sí ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá hàn gẹ́gẹ́ bí òun pàápàá ti jẹ́ ẹni tó máa ń ṣiṣẹ́ takuntakun tí iṣẹ́ tó ṣe sì ti ń fi gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn yìí tí ìrètí wà pé wọ́n yóò máa lò láti ṣèpolongo ìbò rẹ̀ lónìí. Àwọn adarí àtàwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí ni wọ́n ti rọ̀ láti ṣiṣẹ́ kárakára fún àtúnyànsípò gómìnà Adégbóyèga Oyètọ́lá lákòókò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ yìí tí ó wáyé lọ́jọ́ sátidé. Adarí àpapọ̀ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ẹgbẹ́ òṣèlú APC Comrade Dayo Israel ló gba àwọn níyànjú yìí nílùú Òṣogbo tí ṣe olú ìlú ìpínlẹ̀ yìí nígbà tó ń bá àwọn ọ̀dọ́ ọ̀hún sọ̀rọ̀ ní ìmúrasílẹ̀ fún ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ yìí tí ó wáyé lọ́jọ́ sátidé. Ọ̀gbẹ́ni Comrade Dayo Israel sọ pé kí àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ó túyàyà jáde láti kọ́wọ́ ti yíyan gómìnà Adégbóyèga Oyètọ́lá láti padà sọ́fíìsì lẹ́ẹ̀kejì. Àwọn lámẹ̀ ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti rọ àwọn olùdìbò àtàwọn adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti tẹ̀ jẹ́jẹ́ lásìkò ìdìbò gómìnà tí ó wáyé lọ́jọ́ sátidé àti lẹ́yìn ìdìbò náà gẹ́gẹ́ bí wọ́n ti gbọ́dọ̀ jẹ́ kí ìdìbò lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ kásí ìdìbò tó wáyé lákòókò ìdìbò àti nígbà tí ìdìbò ń bá kásẹ̀ ńlẹ̀ nípínlẹ̀ yìí. Àwọn ọ̀tọ̀kùlú àwùjọ náà nínú èyí tí a ti rí Alhaji Ọlábísí Alao Kamarudeen, ọ̀mọ̀wé Hamid Tadeshe Lateef Adékílékún pẹ̀lú sẹ́nitọ̀ Babájídé Ọmọwúrà rẹ̀ gbogbo ni wọ́n pawọ́pọ̀ ṣèkìlọ̀ yìí lákòókò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe. Bákan náà ni wọ́n ti gba àwọn olùdìbò nímọ̀ràn láti jáde lọ́pọ̀ yanturu dìbò wọn lọ́jọ́ sátidé ọ̀sẹ̀ yìí láti túbọ̀ tún fìdí ẹ̀ múlẹ̀ pé ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà
ìpínlẹ̀ tí ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà ti rídìí jókòó jù ní ìpínlẹ̀ yìí jẹ́ alága ikọ̀ tó mójútó ètò ìpolongo ìbò àti ìbánisọ̀rọ̀ fún ìpolongo ìbò gómìnà Adégbèga Oyètọ́lá Olúọmọ Sunday Akérèlé pèpè yìí lákòókò tó ń kópa lórí ètò kan nílé iṣẹ́ ìròyìn. Níbẹ̀ ni Olúọmọ Akérè ti rọ gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti gbà láfíà láàyè gẹ́gẹ́ bí ó ti ṣe kókó láti yàgò fún jàgídíjàgan òṣèlú pàápàá jùlọ àwọn alátìlẹ́yìn àwọn ẹgbẹ́ òṣèlú tó lóko nípínlẹ̀ yìí pẹ̀lú bó tún ti rọ àwọn ọ̀dọ́ láti ṣe jẹ́jẹ́ o ká má jẹ́ kí eegun ńlá kó gùn wọ́n kọjá ibi tí agbára wọn mọ lákòókò ìdìbò náà. ní báyìí tí ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ yìí tí ó wáyé lọ́jọ́ sátidé ti kù sí dẹ̀dẹ̀ àjọ tó ń bójútó ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà lábẹ́ ìdarí ọ̀gágun fẹ̀yìntì Abdulsalam Abubakar ti gba àjọ elétò ìdìbò ilẹ̀ yìí àtàwọn tọ́rọ̀ kàn lórí ìdìbò nímọ̀ràn láti mọlé àṣeyọrí tí wọ́n ṣe lákòókò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì tó wáyé lẹ́nu lọ́lọ́ yìí. ọ̀gágun fẹ̀yìntì Abubakar gbà wọ́n nímọ̀ràn yìí nínú àtẹ̀jáde tó fi síta fóníròyìn nílùú Àbújá pẹ̀lú àfikún pé lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí ni gbogbo àwọn olùdíje sípò gómìnà ìpínlẹ̀ yìí ọ̀hún yóò buwọ́lu ìwé àdéhùn àlàáfíà lábẹ́ ìdarí ìgbìmọ̀ tó ń polongo ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà nílùú Òṣogbo tí ṣe olú ìlú ìpínlẹ̀ yìí. ọ̀gágun Abubakar ṣàfikún pé àkókò tó wà láàrin ìdìbò méjèèjì ọ̀hún tó láti mọlé àṣeyọrí tó wáyé nípínlẹ̀ Èkìtì pẹ̀lú ìrètí pé òun tún rọ àwọn ènìyàn láti gbáradì fún ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí tọdún 2023. ìgbìmọ̀ elétò àlàáfíà náà wá pàrọwà sí àwọn olùdìbò láti jáde lọ́pọ̀ yanturu dìbò fún ẹni bí ọkàn wọn láìsí ìbẹ̀rù tó sì tún fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ọ̀nà tí àwọn èèyàn fi ń ra ìbò lákòókò yìí èyí tí ó wòye pé kò dára tó rárá. ó wá ké sí gbogbo àwọn tọ́rọ̀ kàn àwọn orí adé àwọn oníròyìn àwọn èèyàn àwùjọ nílẹ̀ yìí láti jíkìrì sójúṣe wọn bíi aṣojú orílẹ̀-èdè yìí rere lákòókò ìdìbò náà tí ó wáyé ní sátidé ọ̀sẹ̀ yìí. Global Leaders Academy gbogbo ọmọ lọ́rọ̀ yìí bó ṣe yàtọ̀ bẹ́ẹ̀ aṣíwájú Global Leaders Academy làwọn ọmọ ń fẹ́. ẹ káàbọ̀ sí Global Leaders Academy iléèwé tó yàtọ̀ gédéǹgbé nílànà ìgbékalẹ̀ rẹ̀ láti crèche wọ nursery dé primary school ló múyan lórí secondary level wọn náà ṣe fi yan gan torí ọpọlọ pípé ni wọ́n fi gbé kalẹ̀ pẹ̀lú àwọn olùkọ́ tó mọ̀ ti fún tẹ̀dọ̀ ẹ̀kọ́ dé góńgó ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ bí ilé ìtura pẹ̀lú ààbò tó dájú àtàwọn oríṣiríṣi nǹkan mẹ́kọ̀ọ́ wù ní kọ́ àgàgà tẹ́ bá dé laboratory wọn àyè àtijọ́ sì tún bẹ nílànà tẹ́ bá ń fẹ́ ẹ̀yẹn débẹ̀ lónìí kẹ́ ẹ lọ ṣèwádìí ẹ rí i pé egun jẹ́gun lọ ní tòótọ́ àbájọ táwọn òbí tó ń fẹ́ quality education ṣe ń kọ́mọ rẹ bẹ̀ ní wìtìwìtì mọ́tò gidi wà fáwọn tí ò bá gbénu ọgbà excursion tún bẹ fáwọn akẹ́kọ̀ọ́ lóòrèkóòrè Global Leaders Academy wà ní plot 1 A&B Oroki Estate Lameko Junction Òṣogbo telephone 0815-928-0037 at Global Leaders Academy we are not led we lead and always a leader. bí gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti jáwé olúborí sípò olùdíje fún ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ṣàpèjúwe bí ọ̀nà àbáyọ tí ò ní jẹ́ kórílẹ̀-èdè yìí pín yẹlẹyẹlẹ. èyí nìwòye amòfin Musbaudeen Adesina ẹni tó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fóníròyìn pé adarí ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ló kójú òṣùwọ̀n jù láàrin gbogbo àwọn olùdíje sípò ààrẹ ilẹ̀ yìí tó lè gba ipò lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí tó ń kànlẹ̀kùn ó gba àwọn èèyàn ìpínlẹ̀ yìí nímọ̀ràn láti fìbò wọn gbé gómìnà Adégbèga Oyètọ́lá wọlé padà sọ́fíìsì látàrí bó ti ṣe takuntakun ní sáà àkọ́kọ́ èyí tó fi mú dàgbàsókè tí ò lẹ́gbẹ́ bá ìpínlẹ̀ yìí pẹ̀lú owó jambélé tó ń dé sọ́wọ́ rẹ̀. àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti mẹ́nu lé koko lórí pé kí àwọn olùdíje sípò ààrẹ ó máa pààrọ̀ igbákejì bí èyí tí kò tọ̀nà tí kò sì tún bá òfin ìdìbò ilẹ̀ yìí mu pẹ̀lú bí àjọ òun ṣe ti kéde pé ọjọ́ 17 oṣù keje tí a wà yìí ní gbèdéke fún gbogbo ẹgbẹ́ òṣèlú láti ṣàfihàn ẹni tí ẹgbẹ́ wọn fẹ́ lò nípò igbákejì ààrẹ nínú ẹgbẹ́ kó wa wọn nínú ìdìbò ọdún 2023 àjọ INEC wá fi kún pé Bọ́lá Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC àti Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour ti forúkọ igbákejì wọn léde nígbà tó sọ lórí ẹ̀rọ móhùnmáwòrán Arise kọmíṣánná fẹ́tò ìdìbò nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Festus Okoye ni
kò sí àyè fún èyí jẹ èyí ò jẹ fún olùdíje sípò igbákejì ààrẹ ilẹ̀ yìí pẹ̀lú bó ṣe jẹ́ pé ọmọ oyè tí wọ́n bá ti fà kalẹ̀ náà ni wọn yóò láǹfààní láti lò láti díje nípò igbákejì ààrẹ nínú ẹgbẹ́ wọn. ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ló ti ń fèrò ọkàn wọn hàn lórí ìgbésẹ̀ sẹ́nẹ́tọ̀ Bọ́lá Tinubu èyí tó fi yan Kashim Shettima bíi igbákejì rẹ̀ tí wọn yóò jọ díje lákòókò ìdíje ààrẹ ilẹ̀ yìí tí ó wáyé lọ́dún 2023 láti inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nígbà tó ń bóníròyìn sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ náà èyí tí ọ̀pọ̀ olóṣèlú àtàwọn ọ̀tọ̀kùlé ilẹ̀ yìí ti ń sọ bó ti rí lójú kó wá kọmíṣánná fétò ìròyìn tẹ́lẹ̀ rí nípínlẹ̀ yìí tó tún jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà Adégbóyèga Oyètọ́lá lórí ètò òṣèlú ọlọ́mọ Sunday Akéré ṣàpèjúwe bí Tinubu ṣe yan gómìnà ìpínlẹ̀ Borno tẹ́lẹ̀ rí náà Kashim Shettima bí ìgbésẹ̀ tó dára jù àti pé ìka tó tọ́ símú tá a fíre ni èyí tí ó mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bó ti wí ìgbésẹ̀ náà wà lálẹ́ wò bíi èyí tó farapẹ́ àwọn olùdíje ipò ààrẹ ọdún 1993 níbi tí MKO Abiola àti Baba Gana Kingibe ti ìdíjọ díje ipò ààrẹ àti igbákejì nígbà náà èyí tó ṣàpèjúwe pé yóò ṣèrànlọ́wọ́ fún àti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC ríbò lọ́pọ̀ yanturu lákòókò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí ọdún tó ń bọ̀. olùdíje nínú ẹgbẹ́ òṣèlú NNPP tó ń díje fúnpò ààrẹ ilẹ̀ yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún Rabiu Kwankwaso ti ní òun yóò kọ́wọ́ ti olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí bóun bá ti rí àrídájú pé ó ṣeéṣe kí òun má rọ́wọ́ mú nínú ìdìbò sípò ààrẹ ilẹ̀ yìí tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀. Kwankwaso ló fọ̀rọ̀ yìí léde lórí ẹ̀rọ alátagbà rẹ̀ bákan náà ló sọ̀rọ̀ yìí lọ́jọ́ àìkú pé gómìnà Kwankwaso ọ̀hún tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kánò nígbà kan rí ó fọ̀rọ̀ yìí léde ní kété tí Tinubu kéde sẹ́nitọ̀ Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ sípò ààrẹ nínú ìdìbò tó ń bọ̀ láìpẹ́ yìí. Kwankwaso wá fi kún pé àárín òun àti Tinubu dán mọ́ránmọ́ àti pé òun nígbàgbọ́ pé Tinubu lè gbé orílẹ̀-èdè Nàìjíríà débi tó dára. Bákan náà ló ní ohun tí ó ń kọ òun lómi nínú ohun tí Tinubu yóò ṣe dáradára ju èyí tí ààrẹ Muhammadu Buhari ti ṣe lọ pẹ̀lú bó ṣe jẹ́ pé ipò ààbò tí orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí kò lọ mọ́ránmọ́. ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé òun yóò fi gbogbo ọwọ́ ti Tinubu láti díje nípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC pé ohun tó ṣe pàtàkì náà ni pé kí orílẹ̀-èdè Nàìjíríà kó dé òkè àgbà. akọ̀wé ìròyìn gómìnà Adégbóyèga Oyètọ́lá ọ̀gbẹ́ni Ismail Omepidan ti ṣàpèjúwe ìkọlù táwọn èèyàn kan ṣe sílẹ̀ igbákejì ọmọ ilé aṣòfin tẹ́lẹ̀ Honorable Lasun Yusuf èyí tí kò ṣeé gbọ́ létí gẹ́gẹ́ bó ti wí Honorable Lasun Yusuf tó ń díje fúnpò gómìnà ìpínlẹ̀ yìí látinú ẹgbẹ́ òṣèlú Labour Party ni ò dẹ́rùba ìjáwé olúborí ọ̀gá rẹ̀ bí tí wò kó mọ ìwáyé látàrí bí aṣòfin ọ̀hún ti sọ káàkiri pé ó ṣeé ṣe kó jẹ́ pé ìjọba ló ṣèkọlù náà pẹ̀lú ìbéèrè pé kí ló dé tí àwọn ikọ̀ aláàbò aṣòfin ọ̀hún náà kò fi dojú ìjà kọ àwọn akọlọ̀rọ̀ sí náà àti pé kí ni ohun tó fún ní ìdánilójú yìí ó ké sásòfin náà kó fìdí ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀ tó bá dá a lójú pé pẹ̀lú àfikún pé kò sí ẹni tó lè bá gómìnà Adégbóyèga Oyètọ́lá ló kọjẹ́ ẹni tí yóò jáwé olúborí nínú ìdìbò ọjọ́ 16 oṣù yìí. olùdíje ẹgbẹ́ òṣèlú Labour Honorable Lasun Yusuf ló sọ wípé ó ń fura sí àwọn alátìlẹ́yìn gómìnà Adégbóyèga Oyètọ́lá àti ẹgbẹ́ òṣèlú APC pé àwọn ló ṣèkọlù sílé òun. Omipidan ṣàfikún pé olùdíje sípò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú Labour náà ni ò jáwé olúborí níjọba ìbílẹ̀ rẹ̀ lákòókò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ká má sọ wípé ìdíje du ipò rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú míì yóò dúnkùkù lajà mọ́ ìjáwé olúborí gómìnà Oyètọ́lá. ó wá ké sí aṣòfin tẹ́lẹ̀ rí náà láti má fi tọ́rọ́ lẹ kọ́bọ̀ lójú bá ìgbàjọba ìpínlẹ̀ yìí tàbí gómìnà Oyètọ́lá ló kọjẹ́. bákan náà ló sọ pé kò sí hèpà hèyà nípínlẹ̀ yìí bó tilẹ̀ jẹ́ pé ìdìbò sípò gómìnà ọ̀hún ti súnmọ́ etílé àti pé bẹ́ẹ̀bí alátakò PDP ti ń sọ pé àforí àfọrùn tó sì ń ba àwọn pátákó atọ́ka ẹgbẹ́ òṣèlú APC jẹ́ ẹgbẹ́ náà ò ránró ká má sọ ẹgbẹ́ òṣèlú Labour Party.
ó káàdì ọ̀rọ̀ ẹ̀ nílẹ̀ pé ẹgbẹ́ ìlọ tẹ̀síwájú àti olólùfẹ́ àlàáfíà ní ẹgbẹ́ òṣèlú APC ń ṣe o tí ò sì ní ṣèkọlù sí ẹnikẹ́ni tàbí ẹgbẹ́ òṣèlú kankan. Ó wá ké sí àwọn èèyàn ìpínlẹ̀ yìí àtàwọn olólùfẹ́ ìjọba àwarawa láti so ewé àgbéjẹ́mọ́wọ́ títí di ìgbà tí gómìnà yóò jáwé olúborí nínú ìdìbò ọjọ́ 16 oṣù yìí tó ń kànlẹ̀. lórí ọ̀rọ̀ ìdìbò sípò ààrẹ gbogbo ọ̀nà ló ń tọ́ka sí pé aṣíwájú Bọ́lá Tinubu nígbàgbọ́ wà pé yóò jáwé olúborí pẹ̀lú bí àwọn ẹgbẹ́ òṣèlú kan kò ṣe tí ìfẹnukò lórí ohun tí wọ́n fẹ́ ṣe. bákan náà nìròyìn fi ni pé Peter Obi àti Rabiu Kwankwaso yóò dìjọ parapọ̀ kọ́wọ́ ti Bọ́lá Tinubu síwájú sí i. Onímọ̀ nípa ètò òṣèlú kan Ọ̀gbẹ́ni Dèjì Adéyanjú sọ pé aṣíwájú Bọ́lá Tinubu ní ìrètí wà pé yóò gbégbá orókè nínú ìdìbò sípò ààrẹ ọ̀hún gẹ́gẹ́ bó ṣe wí. Ó ní dàbí ẹni pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó kù ni wọ́n padà ṣiṣẹ́ tọ pé kí Tinubu ó gbégbá orókè nínú ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023. Agbáríjọ ẹgbẹ́ tó ń polongo ìbò fún olùdíje sípò ààrẹ fún Bọ́lá Ahmed Tinubu nínú ẹgbẹ́ òṣèlú APC lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣàtìlẹ́yìn fún gómìnà Adégbóyèga Oyètọ́lá kọjá sáà àkọ́kọ́ ọdún yìí. Alákòóso ẹgbẹ́ náà Ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rẹ́dé ló pèpè yìí lákòókò àdúrà pàtàkì kan tí wọ́n ṣàgbékalẹ̀ fún ìjáwé olúborí gómìnà Adégbóyèga Oyètọ́lá nínú ìdìbò ọjọ́ Sátidé tó ń bọ̀. wàyí o mẹ́sàn-án nínú àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n dìjọ ṣe pàdé oníwákàtí kan gbáko pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ní ilégbèé rẹ̀ ní Daura. lẹ́yìn ìpàdé ọ̀hún ni wọ́n jẹ́wọ́ àtìlẹ́yìn wọn fún Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì fún aṣíwájú Tinubu nínú ìdíje sípò ààrẹ tó ń bọ̀ lọ́dún 2023. wọ́n wá fi kún ọ̀rọ̀ wọn pé àwọn ní ìgboyà pé aṣíwájú Tinubu àti Shettima yóò jáwé olúborí sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC. nínú ọ̀rọ̀ tirẹ̀ alága ẹgbẹ́ àwọn gómìnà nínú ẹgbẹ́ ìtẹ̀síwájú Abubakar Bagudu sọ fún àwọn oníròyìn pé láyé ìpàdé pẹ̀lú ààrẹ ní Daura lọ́jọ́ àìkú pé àwọn ti fẹnu kò pé Shettima ní igbákejì ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. bákan náà ló ní òun tó ń ṣàbẹ̀wò sí ààrẹ láti kí ikú ọdún iléyá. ó wáá fi kún pé yíyan Shettima jẹ́ ìpinnu àdìjọṣe pẹ̀lú gbogbo ẹgbẹ́. lára àwọn gómìnà mẹ́sàn-án tí wọ́n lọ síbi ìpàdé ọ̀hún ni Aminu Masari ti Katsina, Abdullahi Gaduje tìpínlẹ̀ Kano, Abubakar Bagudu tìpínlẹ̀ Kebbi, Abubakar Bello tìpínlẹ̀ Niger, Abdullahi Sule tìpínlẹ̀ Nasarawa, Uzodinma tìpínlẹ̀ Imo, Káyọ̀dé Fáyẹmí tìpínlẹ̀ Èkìtì, Simon Lalong tìpínlẹ̀ Plateau àti Nasir El-Rufai tìpínlẹ̀ Kaduna. gbogbo wọn ni wọ́n tìjọ ṣèpàdé ìdákọ́ńkọ́ ọ̀hún pẹ̀lú ààrẹ Muhammadu Buhari. wọ́n yí ààrẹ ilẹ̀ Nàìjíríà Muhammadu Buhari ti ké sí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì ilẹ̀ yìí tó wà lẹ́nu ìyanṣẹ́lódì pé ó tó gẹ́ o ọmọ lẹ́fì àti pálùbátà kan kò tún gbọdọ̀ dárin mọ́ rárá pẹ̀lú àrọwà kí àwọn olùkọ́ ọ̀run ro ipò tí wọ́n wà fòpin sí ìyanṣẹ́lódì ọ̀hún. ààrẹ Buhari pèpè yìí nígbà tó ń gbàlejò àwọn gómìnà àwọn aṣòfin ilẹ̀ yìí àtàwọn èèkàn lẹ́ẹ̀kan ẹgbẹ́ òṣèlú APC nílé rẹ̀ ní Daura nípínlẹ̀ Katsina lákòókò ọdún. ààrẹ ni tó bọkàn jẹ́ lórí ìyanṣẹ́lódì ọlọ́jọ́ pípẹ́ náà sọ pé kò sáníàní pé ìyanṣẹ́lódì ọ̀hún ti ṣọṣẹ́ púpọ̀ fún ẹ̀kọ́ kíkọ́ àwọn akẹ́kọ̀ọ́ àwọn òbí àtàlágbàtọ́ àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí pẹ̀lú àfikún pé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tí a ò sì gbọ́dọ̀ jẹ́ kí wọ́n fi ta fàlà. gómìnà ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú ti ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò gbọ́dọ̀ ṣe àṣìṣe nínú yíyan ààrẹ ní ọdún 2023 nítorí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gbẹ́ni Sanwó-Olú sọ àsọyé yìí níbi ayẹyẹ ọdún Iléyá ti ìdílé gómìnà tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ nílùú Èkó. Gómìnà Sanwó-Olú fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Bọ́lá Tinubu náà ló kẹ́jọ́ òṣùwọ̀n nítorí àmọ̀ ìrírí tó kún lórí ètò òṣèlú pẹ̀lú bó ti ṣe bá tìbútòrò orílẹ̀-èdè yìí ṣàjọṣepọ̀ láì fi tẹ̀yà tàbí tẹ̀sìn ṣe. bákan náà ló ní ó ṣe pàtàkì kí àwọn òbí tọ́ ọmọ wọn ní ìbẹ̀rù Ọlọ́run nítorí pé ọmọ tí a kò bá tọ́ ni yóò gbé ilé tí a kọ́ tà. nínú ọ̀rọ̀ tirẹ̀ àyà gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀mọ̀wé Ìbíjọkẹ́ Sanwó-Olú fi kún pé ayẹyẹ ọdún Iléyá jẹ́ èyí tó ń kọ́ni ní ìfẹ́ ìgbàgbọ́ àti ìgbọràn pẹ̀lú bó ṣe ní ìrètí wà pé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà yóò dára bí àwọn ọ̀dọ́ bá sọ ewé agbẹjẹmọ́wọ́ tí wọ́n sì ṣa ipá wọn láti rí wípé
wọ́n ṣe takuntakun fún ìdàgbàsókè orílẹ̀-èdè wọn. orílẹ̀-èdè yìí ló ti pàdánù owó bíi bílíọ̀nù 10 àti pẹ́sẹ́pẹ́sẹ́ tí iye rẹ̀ tó tírílíọ̀nù 4 àti díẹ̀ dọ́là láàrin oṣù 6 látàrí bí ó ti lè pèsè epo rọ̀bì tó tó iye tí àjọ OPEC fún láti pèsè láàrin àkókò náà. ẹ rántí pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi gbèríkè lé pé òun yóò máa pèsè àgbá epo rọ̀bì tó dín díẹ̀ ní mílíọ̀nù 1 àti ẹgbẹ̀rin àgbá epo lójoojúmọ́, ṣùgbọ́n tí ò lè pèsè ju mílíọ̀nù 1 àti irínwó lọ látàrí bó ti ń pèsè bíi mílíọ̀nù 1 àti irínwó lójoojúmọ́, èyí tí ò jẹ́ kí ó lè bágbàmú pẹ̀lú gbèdéke tí àjọ OPEC fún tó fi ń pàdánù owó rọ̀gùnrọ̀gùn lákòókò tó yẹ kó máa jèrè lọ́pọ̀ yanturu. lórí ètò ìdìbò sípò ààrẹ tó bọ̀ lọ́dún 2023 gómìnà ìpínlẹ̀ Imo ọ̀gbẹ́ni Hope Uzodinma ti ṣàṣọyàn pé pẹ̀lú bí àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ti ṣe takuntakun lẹ́ka ìdàgbàsókè ọrọ̀ ajé nípínlẹ̀ Èkó àwọn ó ní eléyìí ní àmì ìdánilójú pé Tinubu lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ni yóò jáwé olúborí nínú ìdìbò tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ ó ní àwọn iṣẹ́ takuntakun àwọn gómìnà yìí ni yóò dàbí ẹ̀rí máa jẹ́mi nìṣó fún ìpolongo ìbò aṣíwájú Tinubu láti dé ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà. ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé yíyan igbákejì yìí tí Tinubu yàn kì í ṣe àdábọ̀wọ́ tirẹ̀ nìkan bí kò ṣe àgbáríjọ ìfẹnukò gbogbo àwọn èèkàn lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó ní àwọn ní àbìdánilójú pé kò ní mú àbámọ̀ lọ́wọ́ lọ́jọ́ iwájú fẹ́gbẹ́ ọ̀hún. níbẹ̀ ẹ̀jẹ̀ máa bọ́ sí abala kejì tá a pè ní lójú tèmi níbi tí ẹ ó ti máa bá wa dá sí kókó ọ̀rọ̀ tẹ́ ò bá wa dá sí náà ní pé nígbà tí ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń gbàlejò gbogbo àwọn tọ́rọ̀ kàn lẹ́ka ètò ìdìbò látinú àwọn ẹgbẹ́ òṣèlú lóníranran tí gbogbo wọn ti ń balẹ̀ sípínlẹ̀ yìí, kí ni ìmọ̀ràn yín fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn òbí, àwọn alágbàtọ́, àwọn ọ̀dọ́, àwọn olóṣèlú lápapọ̀, kí lẹ fẹ́ ká ṣe lákòókò yìí tí gbogbo ojú tó wà lára ìpínlẹ̀ Ọ̀ṣun nítorí ìdìbò ìpínlẹ̀ yìí sípò gómìnà tí ó wáyé lọ́jọ́ sátidé ọ̀sẹ̀ yìí? nọ́mbà tẹ́ ó pè náà ní 081 baálé mi ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà pínlẹ̀ Ọ̀ṣun fún ṣíṣe àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera OIS. bẹ́ẹ̀ni my dear, èròǹgbà ọkàn gómìnà Adégbóyèga Oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń ti ìlera pípé. èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera OIS. wọ́n sì ń ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà. ní báyìí àjọ OIS tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba. ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì OIS lọ́wọ́ ẹ ó láǹfààní àti gbàtọ́jú ńbẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́ṣun kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kùwọ̀kù léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé. ìdí nìyí tí àjọ OIS fi ṣètò ICT center. wọ́n pín tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu, àga ìjòkó, blood pressure machine, solar light àti gbogbo àwọn èlò ìlera káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ OIS dẹ̀ ló ń tẹ̀. ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OIS lówó péréte. fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ 0700-225-56447 0700-225-56447 tàbí www.osia.ng. OIS, providing access to qualitative health without tears. nọ́mbà tẹ́ ó pè sí náà ní 08187775777 láti dá sétò. kí ni ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́? ẹ mọ̀ pé ọ̀dọ́ eégún ó sì wà lára wọn káńpé, bẹ́ẹ̀ làwọn olóṣèlú náà sì ń dé lóníranran. ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o. ìmọ̀ràn wọn fún àwọn ọ̀dọ́ ní pé ká ṣe jẹ́jẹ́ lásìkò kí oníkàlùkù sì kìlọ̀ fọ́mọ rẹ̀. wọ́n ní ẹni tí òkú olómi okòwò olómi bì kí wọ́n di ìdìbò kálùkù kí kálùkù gbalẹ̀ rẹ̀ lọ lọ́jọ́ ìdìbò náà. ọlọ́run fi sọ̀rọ̀ sẹ́nu wọn kọ́ mẹ́fà fún ẹgbẹ́ látòkè. ẹ jẹ́ gbọ́n tí ẹlòmíì tún fẹ́ sọ kí àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́, fún àwọn olóṣèlú. ẹ ló ẹ káàbọ̀ ẹ kú ojúmọ́. ẹ káàárọ̀ o. ẹ kú ojúmọ́ o.
ẹ kú ojúmọ́ o. ti wà lórí ètò ẹ. lórí ètò orúkọ ti ní mo ní sọ́ọ́ nínú ìkọ́lá láti ìlú èdè. ẹ dá sí kí lẹ́ni fún wa kí ni ìmọ̀ràn yín fún àwọn. kí àwọn ọmọ ọ̀sùn fèsì kí á gbàgbé wa rẹ̀ lẹ̀ káàkiri àkàyè wa dìbò kámọ̀ ti ṣe jàgídíjàgan gbogbo ibi tí láti rán wọn ní jàgídíjàgan torí tí ó bá rán wọn ní jàgídíjàgan lónìí ẹni tí ó fẹ́ ìyá jàgídíjàgan kì í ṣe ń tẹ́fẹ́ ṣe dáadáa ẹni bá tó ṣe dáadáa ìlú ṣe jàgídíjàgan tó tó dípò lọ́rọ́ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa kámọ̀ ti jàgídíjàgan ká sì dìbò wa fún tọ́tọ́ àǹtọ́ǹtọ́ yẹ kọ́lọ́gbà wa fún ìpínlẹ̀ ọ̀ṣun ṣe. àdúpẹ́ 08187757777. ẹ jẹ́ gbọ́n tẹ́lẹ̀ omi ìfẹ́ sọ́kò tó di pé àkúrò lórí ètò ẹ ló. ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀ ẹ dákun tí wọ́n fẹ́ sọ ní pé akórí kìí tọpẹ́ lórúkọ mi láti Òṣogbo. tí wọ́n fẹ́ sọ ní pé ẹjọ́ ìdìbò ẹ dákun tó yẹ bá a sọ fún àwọn ẹlẹ́ tó mọ̀ ṣèlú fún wa kí wọ́n jọ wọ́n mọ̀ ṣe ti gbà ẹgbẹ́ kàkàkàkà táàrí kókó kàkàkà dápadà ká ẹrọ́pẹ̀ ẹ dákun bá a sọ fún ẹ dákun tó yẹ ẹ bá wọn sọ̀rọ̀. ọ̀dà kò burú ẹ jẹ́ gbọ́n tẹ́lẹ̀ omi ìfẹ́ ká fi ìpele yìí ká máa fi ṣe lọ láàárọ̀ òní. ẹ kú ojúmọ́ o. ẹ kú ojúmọ́ orúkọ yín wọlé tí. ìmọ̀ràn mi orúkọ mi ní ọ̀gbìn ẹgbẹ́ pípẹ́ ẹgbẹ́ ilé àwọn ọ̀dọ́ ní pé orúkọ ẹgbẹ́ ìfẹ́ agbègbè lọ́wọ́ àdìgbẹ́ bá ti dìbò rẹ̀ fẹ́ orúkọ ẹgbẹ́ láti lè rí iná ẹni tí ó sọ̀bẹ̀ ṣe èrè ní sọ́bì láti pé bẹ́ẹ̀ gbogbo tí ìgbìmọ̀ bá rí bẹ̀ ṣe ìrẹ́bẹ̀ ìgbìmọ̀ tó gbé amọ́lẹ̀ wọlé wọn. àmì. kò sí bẹ́ẹ̀ lọ́wọ́ dábò. ẹ ṣeun ó ní wọn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ jẹ onílọ́ọ̀fà ọ̀dà ẹ jẹ́ àgbà ìpele ìka tó máa lọ ẹ kú ojúmọ́ ẹ ṣeun. táyìwò ilé ẹ ṣe mo dúpẹ́ láti ìlú Ilé-Ifẹ̀. ẹ jẹ́ ká sọ fáwọn ọ̀dọ́ wa kò yẹ kó jẹ́ pé ilé ayé wa rí báyìí o káwá fi òní bá ọjọ́ ọ̀la wa jẹ́ o kò ní dáa rárá ẹ jẹ́ ká sọ fáwọn olóṣèlú wa náà kán ṣe bó ṣe kán ti ṣe ẹ bá dẹ̀ wọlé ó ṣe dáadáa fún ìlú yìí ṣé bí kí ìlú yìí dáa là ń sọ ọ̀pá ìpínlẹ̀ ti kàlàyé o ẹ̀yìn lójú oníkálukú tó bá gbé ló máa ká o àdúrà yóò gbà. ẹ ṣe àdúpẹ́ oníyanṣẹ́ lọ́bẹ̀ sí gbogbo ẹni tí ẹ ti ń bá wa gbọ́ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò náà ẹ ṣe ẹ̀kọ́ àìbínú bí ẹni tẹ́ fẹ́ pè wọlé tẹ́ ráàyè pé àkíyèmí o ibi náà la ó ti máa gé pété títí di ọ̀la nígbà tí ó tún máa pàdé àwọn akẹgbẹ́ wa Abímbọ́lá Babátúndé lólóòtú àgbà ètò yìí mo tún ráyà yé gbayọ̀ lólóòtú Adébáyọ̀ yé níyì lórúkọ tèmi ẹnì kejì mi. Adéwùmí Adékọlá lórúkọ tèmi akínyìn ẹ kú ojúmọ́. ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji 104.5. Ọ̀ṣun Ambulance Services Agency àjọ àdọ́là ẹ̀mí nípínlẹ̀ Ọ̀ṣun ló ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn wípé kò síbi tọ́wọ́jà erin òde lọ́rọ̀ ìsọwọ́sẹ̀ àjọ náà nípínlẹ̀ Ọ̀ṣun báyìí o wọ́n ní ká sọ fún yín pé digbí làwọn òṣìṣẹ́ àjọ náà wà tí wọ́n sì gbáradì nígbàkúgbà fúnṣẹ́ ìdọ́là ẹ̀mí àti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì yíká àti létoko ìpínlẹ̀ Ọ̀ṣun àti pé gbogbo ìjọba ìbílẹ̀ tó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun àti káàkiri àwọn òpópónà márosẹ̀ tó ń bẹ nípínlẹ̀ yìí ni wọ́n ti napá nasẹ̀ sí fún iṣẹ́ ìdọ́là ẹ̀mí ẹ̀mọ́ wulẹ̀ fòyà láti pè wọ́n fún iṣẹ́ ìdọ́là ẹ̀mí nígbàkúgbà tíṣẹ̀lẹ̀ pàjáwìrì bá ti wáyé torí pé iṣẹ́ tiwa kò láwó lọ ọ̀fẹ́ gbáà ni ẹ gbá wọn láago sórí àwọn ojú òpó ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0708-060-1212 tàbí 0708-060-1313 ẹ tún lè pè wọ́n sórí 0913-600-0631 tàbí 0913-600-0633 wẹ́bsáìtì wọn ni www.osunambulanceservices.org tàbí oambulance.osun.gov.ng Facebook ni Osun Ambulance Services Agency Twitter page @_ambulance1 oambulance dídọ́là ẹ̀mí ní gbogbo ìgbà la dúró fún. 104.5 ó lè kókó. ó mì jìjì. gbogbo abiyamọ ni yóò jèrè ọmọ láṣẹ Èdùmàrè ẹ̀yin òbí tọ́jú ọlọ́mọ tí ń jẹ lógún ìtìyín mélòó mo ní kí n sọ fún yín nípa ilé ẹ̀kọ́ gíga Foreign List Campus ìkọ́lẹ́jì tertiary institution àkọ́kọ́ irú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ọlọ́kan ọ̀jọ̀kan ìlànà ètò ẹ̀kọ́ tọmọ wa fi di àmúyangàn lẹ́yìn wa ọ̀la the College of Education affiliated to Ambrose Ali University fún degree wọ́n ní College of Health Technology affiliated to Government University of Buea lórílẹ̀‐èdè Cameroon àti Kwara State University
Mọ̀lété Ìlọrin fún degree ní public health BSc environmental health àti diploma ní entrepreneurship. Wọ́n ní media college affiliated to Pan African University ní Port Novo. Bákan náà ni wọ́n ń ṣètò ẹ̀kọ́ òkè òkun fún àwọn akẹ́kọ̀ọ́ tó kúnjú òṣùwọ̀n tó sì fẹ́ kàwé gboyè lókè òkun sáwọn orílẹ̀-èdè bíi Ghana, Poland, Cameroon àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún university education ní medical sciences bíi medicine, pharmacy, nursing, physiotherapy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọwọ́ tó bá dilẹ̀ lè sún wáṣẹ́ fún ọmọ yín ò gbọ́dọ̀ fìdí pagbá sílé lẹ́yìn WAEC àti NECO torí wíwà nílé wọn ni wọ́n fi ń kó ẹgbẹ́ búburú tí ba ìwà rere jẹ́. Wíwà nílé lèyí tó jóbìnrin nu wọ́n fi ń lóyún àìpète, oyún àìròtẹ́lẹ̀, oko òjìnà ilá òtún gbọ́dọ̀ kó mọ̀. Ààyè ìgbaniwọlé lọ lọ́wọ́ ní Foreign Links Campus sí College of Education NC, College of Health, School of Public Health pẹ̀lú àwọn kọ́sìsì bíi Junior Community Health Extension Worker J2, Community Health Extension Worker 2, Medical Health Technician, Medical Health Assistant Program. Wọ́n ní School of Environmental Technology, Environmental Health Technician àti Environmental Health Assistant. Bákan náà ní School of Health Information Management fún OND àti HND ní Health Information Management. Wọ́n ní School of Nursing, School of Dental Studies, School of Dental Surgery Technician àti Dental Surgery Assistant. Bákan náà ní OND tàbí HND ní Dental Technology, BSc Nursing àti BSc Medical Lab, BSc Pharmacy, BSc Microbiology, BSc Public Health, BSc Environmental Health. Ẹ̀wẹ̀ Lambros Ali University àǹfààní wà láti ṣe BSc General Administration, BSc Public Administration, BSc Economics, BSc Accounting, BSc Banking and Finance, BSc Computer Science and Management. Bákan náà ni School of Mass Communication and Journalism, BA Mass Communication ní Radio Broadcasting, Printing Press àti Television and Multimedia. Pẹ̀lú àwọn àǹfààní bàǹtàbàǹtà tó kúnlẹ̀ wọ̀nyí, owó iléèwé wọn ò tún fani lápòyà kò ga jara lọ pàápàá ni. Non-degree bẹ̀rẹ̀ láti 12,000 naira sí 30,000 naira. Bẹ́ẹ̀ ni 12,000 naira sí 30,000 naira. Akẹ́kọ̀ọ́ degree bẹ̀rẹ̀ láti 50,000 naira. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ̀ ti jáde ilé ẹ̀kọ́ girama kílẹ̀ tó ń dúró dè. Kàn sí wẹ́bsáìtì wọn fún admission www.foreignlinkscampus.edu.ng www.foreignlinkscampus.edu.ng. Ṣe admission exam, print result yẹ, result tó bá print ni wàá mú lọ sí Foreign Links Campus tí ń bẹ ní Mòro nítòsí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wá gbọ́ o, gbogbo ọmọ tó bá kọ́ ẹ̀kọ́ parí ní Foreign Links Campus tó sì ṣe àṣeyege níjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí máa tẹ́wọ́ gbà. Wọ́n sì láǹfààní láti sinlẹ̀ bàbá wọn gẹ́gẹ́ bí àgùnbánirọ̀. Nọ́mbà yìí ní ká máa pè sílẹ̀ yọ sọ́kà 0803-370-5261 0803-370-5261. Ẹ kàn sí ọ́fíìsì Fọlákẹ́ Ọ̀ṣun Foundation tó wà ní Ṣẹ́gun Fálànà Shopping Complex, àdójúkọ Sao Filling Station, off Ayéfẹ́lẹ́ Music House, Fẹ́lẹ́lẹ̀ nìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ká pè wọ́n sí 0913-700-2023 0913-700-2023 tàbí 0803-370-5261 0803-370-5261. Gbogbo ọmọ wa ni yóò ṣoríire. Ẹ máa ṣọwọ́ omi rẹ̀, ẹ máa ṣọwọ́ omi ayọ̀, tútù lómi sùn. Rédíò Ọ̀ṣun.
láti OSBC 104.5 FM ilé àwìyé lókè ìbálẹ̀ ní Òṣogbo akọ́tún ètò ìtújúká òun náà la máa mú wá sí ti gbọ̀yìn. wákàtí mi máa rè é ọlọ́run ògo. Ní àkókò mi, àkókò mi máa rè é ọlọ́run ògo. Ìrìn ayọ̀ mi tí mo wí, mo ti jẹ́ kó kọjá mi o ẹlẹ́dàá mi. Bàbá mi, àkókò mi máa rè é ọlọ́run ògo. Aríkúyàrí o, ọmọ aráyé wá dẹnu ẹ̀gàn sílẹ̀ pé kí n má ṣe ṣàṣeyọrí. Wọ́n lásán tí grandpa mi wọ̀kù tí bàbá mi bẹ̀rẹ̀ gbé yẹn. Èyí tí grandma mi wọ̀kù tí màmá mi ò bọ́ sílẹ̀. Wọ́n ní kẹ́mi gé tún jogun ẹ̀ lọ́wọ́ àwọn òbí mi. Mo dẹ̀ mọ̀ wípé kò sí májàmú tí ó lè yí padà tó bá ń bẹ lẹ́yìn ènìyàn. Mi ò lè gbélé lè gbọ́nà ṣe ni wọ́n ń dá mi kiri. Mo wá fẹ́ kó yí májàmú padà Ọlọ́run kó wà lẹ́yìn mi ò rí ó ti tó gẹ́. Àìmọye àsọtẹ́lẹ̀ lẹ́nu lórí tí ẹ ò jọ mí lójú. Àlọ́ tún ọ̀tún báyìí lọ́jọ́ yà. Báwo wòlíì? Ọ̀tún ọ̀tún lòróró. Ìyá tó jẹ́ pé wọ́n ní lóṣù yìí ní lóṣù tó ń bọ̀ ní tí mi ò dẹ̀ ní rí nǹkan. Ìtura kọjá yàtọ̀. Ayé gbà á gẹ́gẹ́ bí ìtura ayọ̀. Wọ́n ń ṣe sàdákàtà gbóṣù bàràbàǹdẹ̀ fọ́jọ́. Nígbà tí wọ́n ti darúgbó ṣùgbọ́n. Òṣùpá òdẹ̀ ní yọ kí gbogbo ojú ó mọ̀ rí. Àlàkalẹ̀ báyìí ní tòṣùmàrè. Bọ́jọ́ bá lọlẹ̀ á nípa lórí ayé. Ìrà àwọn òjò balẹ̀ tá sàràsàrà. Àìlọ́ ọmọ bàbá rẹ̀ mú gbẹ̀ngàrúkẹ́rí ọmọ kérúbù. Ìkànnì ilé ìyẹ́gbẹ́gúnlẹ́sẹ̀ rédíò pẹ̀lú ọ̀ṣọ́ OSBC 104.5 FM ilé àwíyé lókè balẹ̀ tó ń lu Òṣogbo. Nọ́mbà 1 nù gbogbo wọn. Láńlọ́ọ̀dù nù gbogbo wọn. Ọ̀gá àgbà nù gbogbo wọn. Èmi ò wá fẹ́ sí wẹ̀ndì ìdúró tarábù ẹ̀kọ́ ò lè gbé. Ibẹ̀ làkọ̀tún ètò túnjúká tí ń lọlẹ̀ wò lónìí ọjọ́ 12. Oṣù kejì ọdún ya 2022. Ọlọ́run ìdí nìyí tí mo ti fẹ́ kó gbà pọ̀npọ̀n ìyà lórí mi ò fẹ́ ló kó bírí sókè mọ́ ni torí wípé. Ọba adániwáyé ajúbà rẹ o àti wáyé ọjọ́ o àti wọ̀ oòrùn lèkèlèkè mi wọ̀ lónìí alátọ́fúnbálọ́gbọ̀n léde. Ayé ẹ̀dá pẹ̀ mọ́ tako ṣaṣọ àlàmì o. Wọ́n wí lónìí àwíyé ń tèmi àsọ̀nà lọ̀rọ̀ tí ń bá sọ. Àsọ pegedélèdè tí ń bá pè torí mo ti ṣe bá àwọn àgbọ̀ ọ̀jẹ̀gán alágbólé odù Idris Ọláníyà ló mà kúgbà ayé pìrìsẹ̀ntà ìbàrẹ̀ o pèdèpèdè àgbàlagbà tí ń pẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù ránṣẹ́ abiyamọ nú àwọn pèdèpèdè màláìka nú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìbàrí àpàjùbọ̀ ọ̀rọ̀ bí ẹni tí ń gbèrò láti fi gbogbo ayé dá. Bí
mo ṣe ń sìn ọ̀tún bàbá mọ́jẹ̀ ń jìyà kún ẹ̀rí o. àwọn fáǹsì mi pòrí tí ń ṣẹ́sí wọn létí wọ́n mọ̀ rántí ọjọ́. ṣe sìn ọ̀tún bàbá mọ́jẹ̀. Oh my God. torí nígbà tán ní kí yóò rí ẹ̀mí. kò pẹ́ pọ́dún mẹ́ẹ̀ẹ́dógún. wọ́n dábòlẹ̀ ilé àwùyé seriously lọ́dún náà lọ́wọ́. gbogbo mi lè yọ ọmọ ní mi ò lè ṣe ọlọ́run ọba. àti rìn gbòòrò mọ́ lọ́dún yẹn ó fẹ́ le díẹ̀. gbogbo lónìí ilé ayé náà. àwa ń pẹ́ kọ́nà rìn ká. àwọn tẹ́fọ̀ wà ní ìtumọ̀ sí àwọn dáhùn jẹ́ lọ́dún. ẹ̀gbọ́n mi Olúṣọlá àlùmọ́ bó ṣe ń gbọ́ orin ní ọmọ òkè orin tó. lórílẹ̀ yìí kò dìgò bí ọmọ aráyé dẹ́kun ó lé wọn lórí. wọ́n káwọ́ sókè jòyàwó ṣe tí ó nítumọ̀. mi ò lè dá ṣiṣẹ́ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Olúwa tó yọ̀ jẹ́yẹmí ló pè ń wọlé sórí pẹpẹ mi sí odù èdè. òun ló jẹ́ ẹ̀mọ́ ẹ̀gbọ́n mi. ọ̀gá mi ọmọ bá bí n bọ́lá ìgètè pọ́tí ọ̀nà fẹ́ẹ́. ṣé ẹ ti fà pèrè tẹ́sẹ̀ ń gbọ́mọ yín dáadáa. Abdulateef Adébísí mojú ẹ̀rọ fún mi. Sunday Ayọ̀délé ń bẹ́ ń lé agbára pẹ̀lú ọ̀gẹ́ ẹ̀. òsákìrí gbẹ́nu sí jẹ́ kan mọ̀. mo kí gbogbo ẹ̀yin ará ilé lọ́kùnrin àti lóbìnrin. Sunday Ayọ̀délé náà ló kọ tèmi ń jẹ́ ọmọ bàbá wòlíì làwọn olólùfẹ́ tèmi ń pè mí. mo kí gbogbo ẹ̀yin ará ilé pé a kó àṣepọ̀dún wa ẹ̀. àwọn Abdulateef Adébísí ti jẹran ọdún wọn tán. wọ́n kọ́ ni orí yín burú ẹ̀ ń ṣeré atẹni tó ṣeré atẹni tí ó ṣeré gbogbo yín lẹ́nu kó wọn jẹ. èmi tí mo wá. ìyá ẹgbẹ́ bẹ́ẹ̀ ń bí o. orúkọ Jésù. Lady Evangelist Adébùkọ́lá Adéyẹyẹ fún sẹ́mi ọ̀gá Bukky Black. àwọn afagídí kọ́ sẹ́nu. kí wọ́n láǹfààní. Ọlọ́run sàn. fáyé mi sílẹ̀ látijọ́ mọ́ Ọlọ́run tòótọ́. orí bí wọ́n ti fi mi ṣe ẹyẹ pé kí láǹfààní bọ́ọ̀lù gẹ̀yìn mi ti olówó lọ́wọ́. torí ẹ kò gbọ́ aláṣẹ ọ. bẹ́ẹ̀ text mi pé ká máa gbọ́ orin lọ sóòrùn nìkan ní wàá máa gbọ́ lórí ètò lónìí. mọ̀kàn wú jáde torí pọ́jọ́ square àríkúyẹrí ni. ọmọ tẹ́ ẹ fẹ́ gbọ́ ti wà lórí ètò ìjìnlẹ̀ ẹ̀bùn tẹ́ ẹ fẹ́ rí tẹ́ ẹ fẹ́ mọ̀ ó ti wà ní agbára pẹ̀lú mi. mi ò sáà ní sàdéhùn fún yín lórí ètò tójú ká kí n mọ̀ mọ̀ sẹ́. ẹ̀yin lẹ́ni ẹgbẹ́ wa dẹ̀ ti gbé wá. odò oníjàntó odò oníjàntó. ètò ní ìka mọ̀mọ́ Ọlọ́run ọba ọdọwọ́ rẹ dákun bá wa ṣe bò tí bá wa ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ tòní ọ̀gbọ́dọ̀ ń wá o torí àbá súnsúnsùn kẹ́ òun náà àbálẹ̀ títẹ̀ kẹ́ kì í tẹ̀sẹ̀ Ọlọ́run tò ní dọwọ́ rẹ o yóò bá wa ṣe. ìjọ Ọlọ́run gbàǹkan méjì kan ó tún darapọ̀ mẹ́tọ́ tújú káàtó ní. Kérúbù Sẹ́ráfù Church òkè ìtùnú tó wà lẹ́yìn Nàwárùdín lókè Baálẹ̀ l'Óṣogbo. bàbá mi ẹ̀rí Àjàó bàbá gbógun mi ọba Dáfídì. bàbá níbi ìgbàgbé polówó fún ọ̀tá ní tòun àgbè fún mi. àmọ́ràn ti gbà àwọn èèyàn àkọ́ lọ ń sàánú. ọ̀tá ń bẹ nú ẹ̀sìn lẹ́wọ̀n. ọ̀pọ̀ gidigbo tẹ́lẹ̀ àwọn sì àparíkú yẹrí ni sáà l'Óṣogbo lọ́dún náà lọ. àwọn wòlíì bíi márùn kan n ò lè gbàgbé wọn l'Óṣogbo lọ́dún náà lọ. yóò wá yọ ṣé àti àtògbòmọ̀sán wá jọba lórí àwọn ọmọ àwọn l'Óṣogbo. àwọn bàbá ìwà apẹ̀rẹ̀ àwọn ẹjọ́ Rufus bá ń kọ́lé ẹ̀rí Àjàó bàbá. àtọ́lápàdé Rufus ẹ̀rí Àjàó bàbá gbógun mi àti Rufus bá ń kọ́lé bàbá mi. mo mí àròlé àwímọ̀yẹ wọ́n pè àyẹ́ sí jinú bàbá ti dolóògbé ń tiwọn ní ìsìn wọ́n pe Mósè Ọ̀pábọ̀dé Akíndélé bàbá tá a máa ń pè ní God first nígbà kan tó ti di Jehovah Jireh ń sìn. wọ́n mọ̀ pọ́n wọ́n pe jọ̀hún agbọ́ ọlọ́ọ̀kọ́ Deborah ìyá mi àyẹ́ sí jí Táíwò kẹtẹ̀ ń fẹ̀ lọ́jọ́ náà àwa ò nígbà kan ṣe ń bi kankan o torọ́ ọmọ tiwa ni. ẹ̀rí Àjàó bàbá gbógun mi ti wá darapọ̀ mọ́ ètò yìí live and direct lónìí ọba Dáfídì bàbá yìí bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ mi à ń mọ̀ sí rere nínú ìjọ Kérúbù Sẹ́ráfù òkè ìtùnú. bẹ́ẹ̀ náà nìyẹn ń ṣe Ọlọ́run àlàyé Evangelist Wùmí Ọláníyàn Wùmí Glorious tìjọ CAC òkè àṣeyọrí tó wà lẹ́yìn ọbẹ̀ làwọn plastic industry ẹ bẹ̀rẹ̀ sí máa gbọ́ fọ́nrán tiwọn náà lórí ètò ìlú. àwọn tí mo pè é níyàn wọn tó lépa mi kiri wọn lọ dàbí lórí iṣẹ́ mi bí báwọn èdè lọ́lọ́run mi wọ́n ní ilé báwọn níbẹ̀ kí fa wọn sì jẹ́ kí n ṣe rere mo ti wá di best cup concert ilẹ̀ fẹsẹ̀ onífẹ̀tẹ̀ ogun àjọmọ̀ képe Jésù. ẹ kú fàpèrè tẹ àtàwọn àti wọn. bẹ́ẹ̀ mọ̀ mi ń wọ́n sọ̀rọ̀ mi Gbẹ̀ngà rẹ̀ máa rí pẹ́ẹ́rẹ́ ọmọ Kérúbù lèmi ń jẹ́.
àjífẹ́yìn òfò àjíforí ẹran fọkànrin kọlọkọlọ ọ̀rọ̀ tí kúgbó ayé kọ́ńṣẹ́ eégún ológo tẹ́ ẹ̀ pé ọ̀kàwé lọ́ọ̀yà ìjọsìn ti fọjọ́ wájú ẹ̀ lépo orin kì kọ́ bọ́ọ̀dù orin àtọ̀rọ̀ ọyàn òre olúkálukú ń bọ̀ bẹ̀ nú ẹ̀. ọmọ ìlú mẹ́ta tí ò jọra wọn ìrẹ́nímọ̀ ogun bá àmì ọlọ́bẹ̀ ẹ̀yìn gbàngbà ló sí èkìtì àwọn náà máa ń kìlọ̀ ọmọ òjògbórí orí mọ́jòjò kò ní bọ́ọ̀ mi lò gbọ́mọ̀ sọ ajílété yàdúrà ológorogodo àwọn anábí níbi tó ti ń jẹ kàkà tó mú kọyàn ọmọ ogun àjàjàjà kókó gbọmọ ṣùgbọ́n mi gẹ́gẹ́ lágbẹ̀dù yẹn dání mi ọmọ òtílẹ̀ tàbí sùn òkè súná mi sùn abẹ́bẹ̀ yẹn gẹlẹ́mọ̀ gbẹ̀ngà rẹ̀ bọ́ àríkú ẹ̀rí ọmọ kẹrùbù ẹ̀ wọ́n ná gbogbo ẹ̀ bó ṣe é nà lónìí. ẹ dákun mo fọlọ́wọ́ bá bẹ̀yìn ẹ̀ẹ́dẹ́gùn rẹ̀ náà ni o especially ẹ̀yin ìránṣẹ́ ọlọ́run tẹ́ ń pè wá láti wá kọrin nílé ìjọsìn yín lọ́wọ́ yìí fúdìkà tàbí kejì tẹ́ land disappoint yín tá a ráyè ẹ má jẹ̀gùn rẹ̀ mọ̀ ni àlè pínra wa sọ́kọ̀ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n àwọn kan mọ̀ fún wa àwọn kan sì ní fún tó ṣe àwọn kọ̀ọ̀kan yọ jẹ́ kúrò lórúkọ pé tí Jésù fi pè àwọn náà yọ wà désù ẹ má jẹ̀gùn rẹ̀ náà ni ẹjọ́ mọ̀ ṣe pé bẹ́ẹ̀ ni ẹ̀ ń ṣe pé fún bá tún tẹ̀ wájú. ọ̀kan láàfin ilẹ̀ gbọ́ kan. gbogbo ẹ̀yin ọ̀dọ́mọbìnrin tẹ́ fẹ́ lọ ṣe iṣẹ́ alálùbáríkà nílùú Èkó ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí free accommodation ni o ẹ̀yin ọ̀dọ́mọbìnrin ni lọ́dọ̀ màmá wa Àyànbọ̀dé Táíwò Àbẹ̀kẹ́lẹ́gbò màmá ìwà kẹrin pọ̀ 08054036847 08054036847 tẹ́ bá pè yẹn tí ò lọ ẹ pè 09039678326. ọlọ́run Joseph kìíní. mo mọ̀ pé wàá ti mọ̀ pé bí mo ṣe ń present lọ́wọ́ yẹn ó ń lọ lọ́wọ́ live panderet ní Facebook ó ń lọ lọ́wọ́ live panderet ní YouTube ìwọ kan tẹ̀lé wa bóyá kò tẹ Tujuka OSBC live Tujuka OSBC radio live ó ti já sórí ètò Tujuka nìyẹn tẹ̀lé mi Facebook wọn náà share like ẹ̀. ọlọ́run ayọ̀ sí kíta ìwò mi ọlọ́run náà ló lè máa ẹ̀ tẹ̀lé. ó lè bá ń dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook àkáǹtì tèmi Àríkúyẹrí Tujuka ni ẹ má lọ darapọ̀ mọ́ tààrẹ̀ mọ́ Àríkúyẹrí ọmọ kérúbù yẹn mọ́ aláwọn alágbára ti gbà yín lọ́ọ̀ mi Àríkúyẹrí Tujuka Instagram Àríkúyẹrí Tujuka YouTube àrẹ̀mú Àríkúyẹrí ọmọ kérúbù Tujuka. tó bá jọ́rí WhatsApp lẹ́tí fẹ́ bá mi sọ̀rọ̀ 08039716400 08039716400. gbọ́dọ̀ bá bá pè mí lẹ́yìn ètò MC lóde àríyá mi òdì orin tó ní kìmí gidi corporate show ni mò ń sọ. àníṣe olórí ayé ò bá bá wá gbé mi dìde. àbó o fẹ́ gbéṣẹ́ wá wọn náà fẹ́ darapọ̀ lórí ètò yìí o fẹ́ sọ nígbà wá abala kan tàbí kejì 08024137632 08024137632 nọ́mbà Àríkúyẹrí Tujuka nù Sunday Ayọ̀délé ó gbẹmí tàbáyé lókè lọ jẹ́ ká lọ polówó ọjà kan àbí kejì tá a bá ti padà dé ká wá dábòlẹ̀ lábala tó kàn á lọ lábala ẹ̀bùn mi torí ẹni tó ní ẹ̀bùn ẹlẹ́bùn gangan ó ti wà ń kàlẹ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ àwọn èèyàn wá tàbẹ́ lọ pẹ́ẹ́rẹ́pẹ́ nínú mẹ́sẹ̀gì tá a ní wọ́n sẹ́ndì mọ́ ń bọ̀ mi ò tí ì dé o Sunday Ayọ̀délé gbé sókè. ìyájà ò bàbá gbóògùn ni mo dé ọba Dáfídì. owó lónìí òwe tó pẹ́ kó tó dànù lọ́la. Yàlímì sátì àlífì dúnni ìyàsẹ̀lẹ̀ ìbúra wa. Kí ló ń jọgbà yé níwájú ọgbọ̀rún ọba fi jìjà? Wìtìwìtì ní gbogbo ẹni Adámúgo tó ti fẹ́ rògo ló ń dà lọ sílé ìjọsìn sí àná ẹ̀sọ́kè ìtùnú. Tó wà lẹ́yìn ilé ìwé Nàwárùdín ìlú dùn nílùú Òṣogbo. Níbi tọ́lọ́run ti lo wòlíì alápàdé Rufus ọba Dáfídì. Nínú
ṣe sílò lọ́jọ́jọ́ Wednesday bẹ̀rẹ̀ látago 9 sí 12 ọ̀sán. ṣé ẹ ti gbọ́ nípa ìṣòro alágbára ńlá ni tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Friday tó bá parí oṣù. Sunday school wọn bẹ̀rẹ̀ láago 9 sí 9 òwúrọ̀. ìṣe ọjọ́ ìsinmi àwọn tẹ̀lé ní wàrà ìṣẹ̀ṣà. ẹ̀yin apọ́rúkọ̀dà tórúkọ sí ẹjẹ́ lọ gbé jẹ́ fọ́rí. ẹ̀rí àjà ó bàbá gbógun mi ọba Dáfídì òkúrò lẹ́yìn Nàwárùdí ibẹ̀ sí ni bàbá wà. ẹ pè bàbá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08060890853. ìgbàlá ń dúró dè ọ́. àǹfààní ńláńlá rèé fún gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń ṣe ọ̀sìn ajá. ohun tí ẹ̀ ń wá lọ sí Sókótó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí òun rèé lágbo Sókótó. Aláyọ̀ Lovers Pets ni ẹ̀ ó ti rí èyíkéyìí oúnjẹ ajá tó dára tó ń fún ajá lókun tí wọn yóò sì fi máa dàgbà sọ bí ọ̀gẹ̀dẹ̀ odò rà lẹ́dínwó. ènìyàn tó bá gbọ́ kó sọ fún ẹni tí kò gbọ́ o. Aláyọ̀ Lovers Pets ni ọ̀gángan ibùdó tí ẹ̀ ó ti rí ojúlówó oúnjẹ ajá rà. oúnjẹ ajá bíi Booster, Happy Dog, Pet Cool, Optimax, Puppy Toad, Bet, Multivitamin, Shampoo, ọ̀sẹ̀ ajá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ó yá ẹ jẹ́ kí a lọ ra ọjà ìdùnnú ń bẹ̀. Aláyọ̀ Lovers Pet wà ní number 28 kọ́nà Ládéjọbí street Òṣogbo àti shop 1 ẹ̀rọ àríkà shopping complex Iléṣà garage ọ̀nà bàbá ọ̀nà Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. ẹ sì lè pè wọ́n sí orí nọ́mbà 07031043700 tàbí 09053577329. gbogbo ẹ̀yin tẹ́ ẹ nílò oúnjẹ ajá tó pójú owó lẹ́dínwó Aláyọ̀ Lovers Pet ń pè yín o ẹnì sọ níbẹ̀. Ajímọ́jàsán. Àwáyé. Gbà mí. Ẹyin táyà tí mo rà lánàá mà tó ti jò kanlẹ̀. A sì wí wọ́n lójúlówó táyà ni. Táwa ni a gbàgbọ́ báyìí. Ara nǹkan kí mẹ́ẹ̀ sọ fún ọ rẹ o. Tí lọ́yẹ̀ kò béèrè bí ọtí ní tojúlówó kó tó di pọ́ lámẹ́ra gbàrọ̀ gùdù. Ẹyin kò burú ìyẹn ti á dà tó gún. Ọbẹ̀ sì ti dà tún ṣe náà nù. Ibo gan ni ti arójúlówó táyà. Àwẹ̀ o. Ó ti gbọ́ nípa MF Akilapas and Son. Ìyẹn la lágbàtà ojúlówó táyà. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ẹ máa bọ̀ wá sí ẹ̀ka iléeṣẹ́ MF Akilapas and Sons. Lálágbàtà táyà lónìí lọ́rùn tó jẹ́ ojúlówó. Goodyear lẹ́fẹ́ ni. Wanley, Fitcrant, Triangle, Michelin tó fi dórí Pirelli àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra táyà fún ìkéyìí car, bus, truck, trailer, grader, caterpillar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táyà sealer ni inflator, tube, foot mat pẹ̀lú car security ògbẹ́yìn. Bẹ́ẹ̀ fẹ́ ṣe digital alignment, wheel balancing, servicing àti tire fixing. Ẹ máa bọ̀ wá sí ẹ̀ka iléeṣẹ́ Akilapa Tires and Sons tó wà ní Ring Road bypass lẹ́gbẹ̀ẹ́ ilé bàbá Olúgbòde Òṣogbo. Bákan náà ni ẹ̀ka wọn tó wà ní number 6 Hospital Road Àjẹgúnlẹ̀ Òṣogbo àti number 72 Ìtàkọ̀gùn Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun. Fún ìkéyìí àlàyé ẹ pè sórí 08035028564. Akilapa Tires and Sons àwọn lọ̀rẹ́ onímọ́tò. kì í kú nínú ìràwọ̀ ní ìhó dá mi lójú. Èlíjà lọ Èlíṣà dé ìfàmì oróyè jogún ìpè káàṣà. babalọlá olóyè o. gbogbo èèyàn ló lọ bọ́lọ́run Joseph Ayọ̀délé babalọlá pàdé nínú ìjọ CAC òkè àṣeyọrí tó wà ní nọ́mbà 4 Sontu Ìrẹ̀wọ̀lé district lẹ́yìn ọ̀bẹ làwọn plastic industry Òṣogbo Ọ̀ṣun state. níbi tọ́lọ́run ti bá yọ onípojúpọ̀ pàdé nínú àwọn àgbàjá ní iṣẹ́ ìsìn wáyé. Remember me O Lord Olúwa rántí mi sí rere ní gbogbo ọjọ́ Thursday bẹ̀rẹ̀ látago 6 sí 8 òwúrọ̀. Every last Friday of every month ní sọ́ọ̀rù dágbére fún bàlújẹ́. ọ̀sẹ̀ kẹta ní gbogbo oṣù látọjọ́ Monday sí Friday làgbàjá mi sí èmi lẹ́rìí kan. I'm next to testify. gbogbo ọjọ́ kìíní nínú oṣù every first day of the month ní ìpàdé àwọn awáyé wá ṣe rere. látago 5 ìdájí sí 8 òwúrọ̀. ẹnì pé ìrètí Ọlọ́run tó kún fún iná mi mímọ́ ni. ẹ̀fàjẹsọ́lá níyàn Oyèwùmí aka Wùmí Glorious. fún ẹ̀bì àdúrà àti ìgbaniníyànjú 080-600-606-85. Jésù retí rẹ o.
pa. ẹni kò fi mí dá o. ẹ gbọ́ bó ṣe ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́. fi mí dára tí o. ó ṣeé ṣe kí n kọ́wọ́ bo gbogbo tracks tó wà nínú ágbọ́ọ̀mù. ilé ayé. nígbà tó jẹ́ pé àgbà sí àti gbòǹtẹ̀. ayé tí mo ní mọ́ wọ́n retí ibi tí mo bá jà. láti ilé iṣẹ́ tó gbé jáde. bàbá. ó dẹ̀ ní gbogbo bí ó bá wù mí ní kí n fọwọ́ kàn mí. má jẹ́ wálé ayé mi lásán. ẹ̀bùn wà wájú mi inú mi sì ń. mi sì ń wú. má fi mi dára tí ó dá. bàbá aláàyè má fi mi dára tí ó dá. ọjọ́ òní tèmi náà dé. àwọn èèyàn wá kẹ̀tẹ̀ mi. bàbá olóko àjọbọ bárí. ayé mi dùn. bàbá ìsìnwọ̀n náà ó wá ń kọlu rẹ. bí o bá rí ìyàrí. bàbá ṣe dá méje wọn ò ṣe gbìn. ọ̀rẹ́ àgọ́. ọba ó sì tó ti. ọ̀rẹ́ ọlọ́run bí ó ṣàtìyàn bàbá ìwọ lọ̀rọ̀ mi yé. kọ́mẹ̀jẹ̀ pé ẹni tó kọ́ kọ́mẹ̀jẹ̀ pé ẹ bá wa dọ́gbọ́n sí stúdíò yìí ẹ gbé òkè ẹ̀ẹ́dẹ́ kọ́mọ̀. ìgbéga nìyàn ọlọ́run àwọn ọmọ ogun ara iṣẹ́ ọwọ́ rẹ mi ní oníṣẹ́ ìyanu ó ṣẹ̀dá mi láti orúkọ rẹ àìkàìkà tó lóore ọba mímọ́ èmi yóò gbé ọ̀gá ọlọ́run mi èmi yóò máa fi ìbùkún forúkọ rẹ títóbi lolúwa ò láé àti láéláé wọ́n máa yẹ orúkọ rẹ lójoojúmọ́. kan forúkọ rẹ títóbi lolúwa ò láé àti láéláé wọ́n máa yẹ orúkọ rẹ lójoojúmọ́. èmi yóò gbé ọ̀gá ọlọ́run mi èmi yóò máa fi ìbùkún forúkọ rẹ títóbi lolúwa ò láé àti láéláé wọ́n máa yẹ orúkọ rẹ lójoojúmọ́. ìbùkún fún olúwa ìwọ kan mi mo mọ rírì oore rẹ nínú ayé mi ọlọ́run tó dára sí mi ní gbogbo ọ̀nà ó ṣe owó wáyé orúkọ rẹ lójoojúmọ́ èmi ìbálẹ̀gbẹ̀rún àwọn kò tó san oore rẹ àwọn márìndí níṣẹ́ rẹ ọlọ́run ọ̀run agbára rẹ kò láfiwé ní gbogbo ayé títóbi rẹ kò lódùn mọ́ ọba ọlọ́lá ọlọ́run mi èmi ọmọ. ẹ bá ń fobi táìtù ẹ fobi táìtù. ọkàn mi balẹ̀ ìgbà tí mo ti mọ Olúwa ayọ̀ mi padà wá kú àwọn òru ti dá sí ọ̀rọ̀ mi ó yà mí padà ó sọ mí dọmọ nínú Olúwa láyọ̀ wà ìrètí wà nínú Olúwa. ìgbà tí ń fò yín bírèkì ẹ máa kó bírèkì ni o. ìgbà tí mo ti mọ̀ Olúwa ayọ̀ mi padà wá kú àwọn òru ti dá sí ọ̀rọ̀ mi ó yà mí padà ó sọ mí dọmọ nínú Olúwa láyọ̀ wà ìrètí wà nínú Olúwa. ohun táyé ti gbà lọ ti pé ó fanú gbà ọ́ fún mi èmi ṣáà ní ayọ̀ mi kún jù ìrètí mi ò já sáfà nínú rẹ èèyàn bá lọ tó fún mi jẹ́ fúrúgbìn lọ́jọ́ kan yóò padà fayọ̀ wá ká ọlọ́run kì í jẹ́ nígún ohun ẹ̀bẹ̀ gbogbo ń bẹ níwájú rẹ. ọkàn mi bá. ó kọjá. ìgbà tí mo ti mọ̀ Olúwa. sẹ́ẹ̀rì
àwọn èèyàn lulẹ̀ lórí ètò yìí níjẹ̀jọ́ wọ́n lulẹ̀ kí ni àpèjá orúkọ yín. orúkọ mi ni Olúwatósìn Ògúndípẹ̀ Tósìn Light. orúkọ tẹ̀ ń jẹ́ nìyẹn. bẹ́ẹ̀ ni sà. nígbà mò ń fi àwọn text message sọ wà lórí fún mi hàn yín láàárọ̀ ẹ̀rù ọbẹ̀ yín náà. ẹ̀rù bà mí o. ní kí ló fọ́ ni nínú text messages tó wà lórí fún mi ó ń lọ bí 100 plus èèyàn tó wá mú Sọlá Àlìsè nínú wọn Sọlá Àlìsè wọ́n tó ń pe àpèjá rẹ̀ wọn ọmọ bó ṣe jẹ́ ọmọ bíbí ìlú wo gan lèyí. ọmọ bíbí ìlú Ọ̀tàn Ayégbájú. ó ṣe àpapọ̀ mọ́ra wọn ṣé àti bàbá àti ìyá Ọ̀tàn Ayégbájú ni wọ́n. bàbá mi ni Ọ̀tàn Ayégbájú. ok ó dà mo ti ní tí tá ẹ bẹ́ẹ̀ wá lónìí mi ìmọ̀ bọ́yá yìí náà mo rà nílẹ̀ ṣùgbọ́n mi ti lè rí yín lẹ̀ bíbẹ̀ bẹ́ẹ̀ wá lónìí gbogbo bí ọ̀yà á lọ nínú láìpù yín gbogbo ẹ̀ lálọ́ ntọ́wájú akọ̀wọ́bọ̀ akọ̀wọ́bọ̀ o ó dà báwo ni ìrìn àjò orin ṣe bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ mo fẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ báwo ni ìrìn àjò orin kan ṣe bẹ̀rẹ̀. mo bẹ̀rẹ̀ orin kíkọ ní mo join ẹgbẹ́ akọrin ní year 2000. ok year 2000. year 2000. ẹni dúró year 2000 sásìkò yìí ọdún mélòó ní ọ̀fẹ́ jẹ́ bẹ́ẹ̀ yẹn náà ó ti pẹ́ di ẹ tẹ̀síwájú. ní mo wà ní choir mo join ẹgbẹ́ akọrin ní year 2000 mo bẹ̀rẹ̀ sí orin kíkọ ń bẹ̀. ẹ̀gẹ́ a máa là kọ́ máa yá àwọn olólùfẹ́ yín nínú ìjọ o. ìjọ CAC Wonderful Revelation nílùú Òṣogbo yìí. láwọn náà máa gbọ́ yín mo ṣe ní kẹ́ máa bẹ̀rẹ̀ o kẹjá là kó yé gbogbo wọn ẹ tẹ̀síwájú. ní inú ìjọ CAC yẹn mo ti bẹ̀rẹ̀. ẹgbọ́n sókè o ẹ má jẹ́ kí. so ìgbà tí Ọlọ́run mo wà ń choir aṣáǹkọrin Ọlọ́run ràn wá lọ́wọ́ à ń lo ẹ̀bùn wa díẹ̀díẹ̀ gbà tó wá di 2007 mo pàdé ọ̀gá mi torí mo ní ọ̀gá mo pàdé ọ̀gá mi tí orúkọ rẹ̀ ń jẹ́ Prince Yemi Ojúọlápé Dr. Light ní year 2000 yẹn mo darapọ̀ mọ́ báǹdì wọn láti máa kẹ́kọ̀ọ́ sí nínú iṣẹ́ orin so ìgbà tó wá di 2012 èmi náà mo ti ń dá dúró èmi náà ti ń.